gbìyìn ọ̀tẹ̀ bá a ṣe ń pàkan nìkan tó rúwé ẹ̀rù bójú àkànbí mo dé aládìtú òwe èmi la fẹ́rí ọgbọ́n soge afẹ̀wà èdè pábìrú yábì dún ọ̀rọ̀ kalẹ̀ èmi gan-an lọmọ burú ọ̀kan làábí èèyàn tó bá bírú ẹ̀ méjì olúwa rẹ̀ ó kàn yọnu ọmọ Yorùbá ẹjí o ẹ̀rù bójú àkànbí mo forí ewì ké tantan ọmọ Yorùbá ó yá ẹ tají lójú oorun ọ̀rọ̀ Abdulrasheed Adéwálé olú Ìwó tìlú Ìwó ni mo fẹ́ kí gbogbo Yorùbá ó ṣàpérò lé lórí kí gbogbo ládéládé àwọn lóyè àtàwọn lóko nílẹ̀ yìí kí gbogbo wa ká tètè ká ṣàpérò kó tó di pásọ onípọ́nmọ́yọ ọba olú Ìwó máa kí kábíyèsí ó tó rí Ìwó wọjà ó pẹ́ tọ́ba Abdulrasheed olú Ìwó tìlú Ìwó ó pẹ́ tó ti fi rẹ̀ hàn gẹ́gẹ́ bí ọmọ àlè nílẹ̀ Yorùbá yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kọ̀ sọ́lẹ̀ ọkọ yọké gbogbo yín tẹ́ ẹ gbìmọ̀ pọ̀ tẹ́ ẹ fọmọ ẹrú jọba ojú yín wá dojú ẹni arọ̀ lóye ẹ̀rù òbodò ìmọ̀dò ìbáṣe bí ẹlẹ́dẹ̀ abàlújẹ́ àtìgbà tó lú Ìwó tó ti folóṣóṣo lórí láàfin ni mo ti mọ̀ pọ́rọ̀ yóò padà bọ̀ wá lẹ́yìn kábíyèsí folóṣóṣáyá tán ó folóṣóṣáyá ó tún wá gbádélé lórí kí alọ́ba bá di méjì láàfin ọba di méjì ọba làgàtà àtọba alágídígba ẹ̀yìn Ìwó ẹ ò rí pé ẹ ti sọba yàn sípò èmi ò gbọ́ nínú ìtàn bẹ́ẹ̀ mi ò ti gbọ́ nínú àrọ́bá pé wọ́n ń jẹ́ ẹ́míà nílẹ̀ Yorùbá rí àyàfọ́ba àsìyàn tí pé ara ẹ̀ ní ẹ́míà gbogbo ìgbà tí Tẹ́lú ń serú èyí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ò rí nǹkan ṣe sí ìlú yọkọmí ìlú kò kàn mí ni kó wá jọ lù yegede ẹ̀yin tẹ́ ẹ bá mú gbójọba tẹ́ gbádélá kú arápá lórí tẹ́ ní kí dìdìrín ó bá gbọ̀ pàṣẹ lójú gbogbo yín pátá ni ó padà wá padì ọ̀hún mẹ́rẹ̀ awí kónkó lójú ọlọ́rọ̀ kọ́lọ́rọ̀ ó gbọ́mọdé kọ́lọ́rọ̀ ń bá gbọ́ èmi ni babaláko ọlọ́rọ̀ fẹ́ dà gbogbo Yorùbá panupọ̀ àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbààgbà gbogbo wa panupọ̀ pé kí Fúlàní ó kúrò nílẹ̀ bàbá wa wọn ní kí kálukú ó sọdẹ rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ìran Yorùbá fẹ́ gbára wọn lọ́wọ́ àwọn ọ̀daràn tí fojoojúmọ́ ṣe wá níbi ọba Abdulrasheed Adéwálé Tẹ́lú tìlú Ìwó ńlọba Ìwó bá mú kíní ọ̀hún tán ó mú kíní ọ̀hún tán lọ́gán tó wọra lọ́gán ló ṣiṣẹ́ lára rẹ̀ sódì kíá lọ́ba Ìwó bá di tẹ̀lẹ̀ yàdádì ọba Abdulrasheed Adéwálé tìlú Ìwó ó ní káwọn Fúlàní ó máa bọ̀ nílẹ̀ Ìwó ẹ wá wá kí dìdìrín akíndanidání ọba òpónú aláìnílàákàyè Tẹ́lú tìlú Ìwó ó ti dẹ́ni ẹ̀kọ́ ó dẹ́ni ègbé gbogbo Yorùbá ló ń bẹ̀ jà ẹ̀rù òbodò Odùduwà nation ló jẹ mí lógún torí pé tẹnitẹni tàkìtà ní tàwọn àkìtàn Awíkóńkó lójú ọlọ́rọ̀ wọn ò forí ewì kìlọ̀ ìwà bàjẹ́ èmi ò forí ewì kìlọ̀ ìwà bàjẹ́ bàbá alágídí bó o bá fẹ́ kó o ká mi mọ́lé bó sì wọ́ kó o dè mí lọ́nà àmọ́ lákọ̀ mo wà bí ìbọn ajá tó bá dùbọ̀ ẹkùn ló fẹ̀jẹ̀ rẹ̀ ọba mania ọba jímúgbó ọba Ìwó gángan ni mò ń bá wí o àṣẹ̀ṣẹ̀ rojòlò yìí ti yọrùkú láúláú bó o bá fẹ́ kó o kọ́ ti kú bó bá sì wọ́ kó o tètè gbọ́rọ̀ ìkìlọ̀. ọba tó bá ṣe rédèrèdè ọba tó bá ṣe játijàti rádaràda yàmàyàmà ẹ̀yin ìlú ẹ̀jẹ̀ adìẹ. Yo, this is my quote and I repeat. Poverty is not the absence of natural resources, financial resources, or human resource. It is the absence of leadership. Okay. I'll begin by saying that when greed, tribalism, ethnocracy, and nepotism encapsulate a group of people, no matter how rich they may be, they will never see the future. Africans that have had the heart to push the continent Africa to another dimension have been destroyed by Africans. Most of the fathers of independence had their nations at heart, and if they were given the opportunity to execute what they intended to do, it would have been very possible for Africa to have emerged ere long. I will give you a few analyses that will shock you. A country like Togo got independence from France under the leadership of Sylvanus Olympio. Olympio did not want the France CFA. Olympio created the Togo currency. But a man called Iyadema Nasingbe was used to eliminate, that is a Togolese, used to eliminate a Togolese that has Togo at heart. Iyadema Nasingbe killed Sylvanus Olympio.
You go down to Burkina Faso, there is this guy called Maurice Yamiyogo. He was the one that gave them independence. He was annihilated. The person that came later after him, Thomas Sankara, in 1987, he was eliminated by Blaise Compaoré. You come to Central African Republic, there's David Dacko. David Dacko was to change the nation in another dimension, but a man called Bokasawa used to eliminate him. You go down to Congo Brazzaville, there's this guy called Maro Ngouabi. Ngouabi also was eliminated through a coup d'etat. Now, if you go down to Guinea Equatorial here, there was this guy called Masias Ngema. It was his own cousin, Obiangema Basoko, that was used to eliminate him. You go down to Ghana, Osage from Kwame Nkrumah had a good intention for the nation. It was Kotoko, his own clear neighbor, that eliminated him. You go to Nigeria, the guys of Nnamdi Azikiwe, they were eliminated by Paul close to them. Now, if you put it in a nutshell, you go to Mozambique, Samora Moise Machel, it was his close partner that eliminated him. The West, and I repeat, will never and ever have access to Africa until they use Africans. That's why I say what is eating the bean seed is within the bean seed. Africans are full with greed, full with ethnocracy, tribalism, and nepotism. And if nothing is done, we will keep on killing our best every year. As I talk to you recently, I would guarantee you all shorty that this guy Magufuli has convinced us against once more that Africa does not need any support out of the country. Lazarus Chakwera, in his 8-minute speech commemorating the death of Magufuli, he said, the unpredictable Magufuli. They did not know that leadership could run in Africa without money being borrowed from International Monetary Fund, because they did not know Magufuli was coming. They did not know that projects could be set up and executed on time, because they did not know Magufuli was coming. They did not know that somebody could not pay attention to General Assembly of the United Nations. They did not know Magufuli was coming. African presidents have given us the impression that you must borrow to succeed. Before Magufuli came to power, most of the mines in Tanzania were privatized. But what he did was that he came back and then sanctioned the foreign companies that were mining in Tanzania until 16% of those particular mines were given back as ownership back to Tanzania. A scenario occurred in Zambia. Zambia is the best producer of copper. You have the copper belt in Zambia. Zambia sold that copper belt to an American firm upfront without payment, that they will exploit the copper and pay them later. American firm came, took that particular copper belt, turned it within 2 years and paid the money upfront, and is giving Zambia a 0.00 something percent as royalty for their mine. Was that colonialism? It is talking about stupidity and poor management. Who brought gun to give that copper belt to America? Nobody brought gun. When last did you see Europeans using prestation, assimilation, or indirect rule in Africa? It's no longer there. Let us consider the fact that they are taking a greater chunk of our resources. The balance we have here is very possible for us to manage those things. How can a man come in 5 years' time without borrowing a dime from International Monetary Fund, a dime from World Bank? He was able to restore 6 aircrafts into the Tanzania airline. He was able to build bridges, build railway, restore back the Julius Nyerere hydroelectricity project that could give Tanzania 99% guarantee of electricity throughout the year without borrowing a dime. China proposed to borrow him 10 billion to reconstruct and expand the port in Dar es Salaam. He refused, yet the port was under extension. Where did he get the money? That's what we are talking about. A man that came and gave free education to all government schools in Tanzania. Mr. Leo, 20,000 ghost workers were discovered. That's where our money is going to. That's not colonialism. He also arrested 14,000 unqualified workers in the government. Those 34,000 persons who were earning salary they did not merit is what was melting down the economy. It was not a colonial master. I think if we go down to most African countries, there are people who are earning salaries that do not exist in the government. Where is colonialism in all these things I have outlined?
A man who said that education is free for girls, but the moment you become pregnant, your family will start paying fees. A nice way of fighting moral decadence. Who are we going to blame? Where did he get the money? He came and saw the hospital. President now goes down to the hospital. Beds were scattered, rotting. Patients were sleeping on the floor. He fired the entire medical staff and gave them 1 month to repair all the beds in Tanzania. And suddenly, from nowhere, the beds were repaired in the space of 2 months. Okay. ẹ ṣeun púpọ̀ bàbá wa Ikọ̀ àtúntúnú látẹ̀kan ẹ̀yin èèyàn wa mo lérò pé agbádùn fọ́nrán tí àkọ́kọ́ náà sí orí àtẹ́gùn yìí ṣùgbọ́n ká tó tẹ̀síwájú ẹ jẹ́ ká gbọ́ orin Odùduwà lónìí. Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa tàgbéga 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 fàyè rí ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làgbọ́ mọ́ ká ṣiṣẹ́. àti ẹ̀yin ní ògo ilẹ̀ adúláwọ̀ bá a ṣe bí ẹrú bẹ́ẹ̀ kọ́ la bí ọmọ. Mo kí gbogbo wa pé a káàbọ̀ sórí ètò lónìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń gbọ́ wa lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé pátá níbikíbi tí ẹ bá wà. Mo lérò pé ẹ̀ ń gbọ́ wa kìtìkìtì lónìí bó lójú ọjọ́ ṣe rí. Mo kí wa a kú àárọ̀, a kú ìyálẹ̀ta, a káàsán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ sì kú àṣálẹ́ o. Ìyá wọn kan ṣe ọjọ́ òbí lónìí, mo kí wọn wípé wọn kú ọjọ́ òbí o, bó ti jẹ́ pé wọn ò fẹ́ ká pariwo àwọn síta. Mo ní àṣọdúnmọ́dún báyìí ni àwọ̀ àṣọdúnmọ́dún, aṣọ́ròmọ́rò láwọ̀ àṣọ́ròmọ́rò, akànnàmọ́gbò kì í pọdún jẹ bẹ́ẹ̀ ni o. Wọ́n ní ọdún ò lè jọ kí torí pé ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń rí ọmọ obì, ọdọọdún là ń rí àwòsá, ọdọọdún là ń rí ọmọ obì lórí àtẹ. Ọdún kan ò lè jọ ká má rí obì báyìí ní orí igbá o. Ìyá wa kò sí bó ṣe lè wò kán péré àkàlàmàgbò tí kò ní lo ẹgbẹ̀rún ọdún o. Láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba, ìwòye ọdún tó ń bọ̀ àjọ máa péjú ṣe ni o. Nínú ọlá, nínú ọlà, nínú àlàáfíà, nínú àìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ ni ẹ máa ṣe ọdún tó ń bọ̀. Àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe ọjọ́ òbí lónìí, mo kí gbogbo yín pátá o wípé ẹ kú ọjọ́ òbí o. Láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba, ìwòye ọdún tó ń bọ̀, ọdún re ni o, ọdún re la máa jọ ṣe. Ìyá wa Ìdáyàtù Múráínà Akínyìn o, ìyá wa Ruth Ẹniọlá, ìmọ́lẹ̀ Oòduà Ẹ̀mí Ọ̀làdìmẹ́jì, a kí gbogbo yín pátá o wípé ẹ káàbọ̀ sí orí ètò lónìí. Ẹ bá wa share ètò yìí, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ bá wa share rẹ̀, ẹ bá wa share rẹ̀. Ètò tí ò ní ká lè gbádùn ètò náà bí òyìnbó ṣe gbádùn sìgá. Ayíbámọ̀ tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, Ìjìnlẹ̀ rédíò lórílẹ̀‐èdè Turkey lélẹ́yìí o, nílùú Istanbul. Orúkọ tèmi ò tí yí padà, Ìjìnlẹ̀ Marcus, apèdègbà gbogbo ilẹ̀ Turkey, Guru Maharaj adẹ́rìn pòṣónú. Mo kí wa lónìí wípé ẹ káàbọ̀ sí orí ètò. Àwọn mélòó ni wọ́n ti wà ń bẹ̀? Ìyá wa Láìtàn Làtífà Akínyìn, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá wa share the program tonight. It's gonna be interesting. Ẹ má bínú wípé à ń fi àwọn àjàsà díẹ̀díẹ̀ sí fún àǹfààní àwọn tí wọn ò fi bẹ́ẹ̀ gbọ́ Yorùbá tààràtààrà. Báyìí la ṣe ń fi jára díẹ̀díẹ̀ sí. Lónìí ẹ̀yin olólùfẹ́ wa, nǹkan kan wà tá a fẹ́ gbéyẹ̀wò, òun ni ìkìlọ̀. Tẹ́ ẹ bá wo
àkọlé ètò wa tòní tó sọ wípé ìkìlọ̀ ta là ń kìlọ̀ fún ta ni ìkìlọ̀ náà bá wí níbo ló ń lọ báwo ló ṣe jẹ́ kí ló dé tó ti jẹ́ pé ìkìlọ̀ la fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí ìdáhùn sí àwọn ìbéèrè yìí ò pọ̀ rárá ìyá wa Zainab Muhammed akẹ́yìn ẹ káàbọ̀ sórí ètò Fẹ́mi Bọ́lájí akẹ́yìn ẹ káàbọ̀ sí orí ètò lónìí ẹ bá wa ṣíà ètò yìí ẹ bá wa ṣíà ẹ̀ bá a ṣe ń ṣe tá à ń bá bọ̀ látẹ̀yìnwá bẹ́ẹ̀ náà la ṣe máa ṣe lónìí tí gbogbo wa máa gbádùn bí òyìnbó ṣe ń gbádùn sìgá o ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì yìí ẹ ṣáà máa bá wa ṣíà ẹ̀ ẹ máa bá wa ṣíà ẹ̀ ẹ máa bá wa ṣíà ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣíà ètò yìí mo ní ọwọ́ tẹ́ fi ń ṣíà ẹ̀ kò ní kan ìsàlẹ̀ àpò ẹ wá ní fi gbọ́mọ sùn ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ bẹ́ẹ̀ náà ni etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di gbogbo wa náà la mọ nǹkan tí à ń ṣe tá a bá ti wà lórí ètò yìí máa ń pẹ́ jùlọ ní dédé àsìkò yìí ọ̀rọ̀ ilẹ̀ Odùduwà ni lóòótọ́ ìjìnlẹ̀ rédíò kò dá lórí Odùduwà nìkan nítorí bẹ́ẹ̀ ṣe ń wò wá lórí YouTube báyìí bẹ́ẹ̀ náà làwọn kan wò wá lórí àti share link yẹn sí orí Facebook ẹ jẹ́ kí a sáré share sórí Twitter lónìí bẹ́ẹ̀ náà ni àwọn kan ń gbọ́ wa kitikiti lórí rédíò wa lálẹ́ tòní bẹ́ẹ̀ náà ni àwọn kan wọ́n máa ń wò wá lórí Twitter lónìí bí a ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí torí náà ẹ máa bá wa share fún gbogbo àwọn tó wà lórí kọ́ńtàtì yín pátápátá kó má jẹ́yìn nìkan ni ẹ máa gbádùn ètò yìí lónìí ẹ jẹ́ ká tẹ̀síwájú níbi tá a bá a dé lónìí ẹ̀yin èèyàn wa. Ìkìlọ̀ pàtàkì ta là ń kìlọ̀ ìwà fún àwọn ọmọ Yorùbá ni kí ni ìdí tí a ṣe ń kìlọ̀ fún ọmọ Yorùbá a máa túṣu désàlẹ̀ ìkòkò lálẹ́ òní torí oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o ní orílẹ̀-èdè location confusion a gbọ́ wípé Buhari lọ sí UK àbí ó lọ fún mẹ́díkà ìdí tó ṣe lọ mẹ́díkà ó wà lọ́wọ́ wa ń bi tá a wà yìí bó tẹ̀ jẹ́ pé a ti fi ìdí ẹ̀ múlẹ̀ dáadáa wọ́n ní ẹ wádìí ohun gbogbo dájú kí ẹ̀sìn di èyí tí ń ṣe òtítọ́ mú nítorí náà a máa wádìí kúlẹ̀kúlẹ̀ tí ó lọ ṣe ní orílẹ̀-èdè Bìrìtìkó ká tó gbé síta sí ojú ayélujára ṣe gan ìdí rèé tí a fi ń pe ìkànnì ní ìjìnlẹ̀ Media TV ìjìnlẹ̀ Media TV ohun tí wọ́n bá ń pè ní ìjìnlẹ̀ ni àwọn ohun tí kì í mọ̀múlòmú tí kì í figbá kan bọ̀ kan nínú òun ni à ń pè ní ìjìnlẹ̀ kéèyàn sọ̀rọ̀ kó wádìí nǹkan kí ó tó gbé sórí àtẹ́gùn bẹ́ẹ̀ ni oríṣiríṣi àwọn nǹkan ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ ẹ̀yin èèyàn wa ẹ wá jẹ́ kí ìkọlọ̀ yìí kó bẹ̀rẹ̀ báyìí ẹ sọ fún àwọn olóṣèlú tí wọ́n ń gbìyànjú wípé àwọn ń sáré tú 2023 ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò ní rí 2023 o eléyìí ò kì í ṣèpè ẹ lọ kọ déètì ní sílẹ̀ lónìí ọ̀pọ̀lọpọ̀ ni kò ní fi ara rẹ̀ wọ 2023 ọ̀pọ̀lọpọ̀ ni ara ẹ̀ ò ní dá pé tó fi máa wọ 2023 ẹ kọ déètì ní sílẹ̀ wọ́n lè máa wò ó ṣùgbọ́n ojú ìwòran tí wọ́n fi ń wò ó ojú méjì lásán ni wọ́n fi ń wò ó ìbáṣepẹ́ Ọlọ́run bá mi ṣí wọn lójú kẹta tí a mọ̀ sí ojú ẹ̀mí wọn ìbá ti sáré 2023 àwọn kì í ṣe àwọn olóṣèlú nìkan àwọn kan wà láàrin àwọn olórí wa tí wọn ò ní bá wa wọ 2023 tí ò kì í ṣèpè lára wọn agbẹjọ́rò wà nù wọn o àwọn adájọ́ wà ń bẹ̀ ó ṣeé ṣe káwọn ọba gan faragbánú ẹ̀ ó ṣeé ṣe kí oríṣiríṣi àwọn èèyàn tí ó jẹ́ ìlú mọ̀ọ́ká lónìí kí wọ́n fara kááṣá nínú tó fẹ́ ṣẹlẹ̀ ṣùgbọ́n bó ṣe máa ṣẹlẹ̀ mi ò mọ̀ ìgbà wo ló máa ṣẹlẹ̀ mi ò kúkú mọ̀ ta ló fẹ́ ṣe èmi ò mọ̀ o ẹ má béèrè lọ́wọ́ mi o ṣùgbọ́n ó ní ohun tí ajá rí tájá fi ń gbó ajá ò kì í dédé gbó lẹ́yìnkùlé bàbá tèmi wọ́n ní ẹrẹ yẹ ò dédé bà lórùlé ọ̀rọ̀ ni ọmọ ẹyẹ gbọ́ ìyẹn kó jẹ́ ti àwọn olóṣèlú àti àwọn ọba àti àwọn òjòyè àti gbogbo àwọn ọ̀tọ̀kùlú ńlẹ̀ Yorùbá tí wọn ò fọwọ́ mọ́ nǹkan tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí ó ṣeé ṣe kí wọ́n sọ pé ọmọdé ló ń sọ̀rọ̀ o ó ṣeé ṣe kán ní pé ajá ló ń gbó
ó ṣeéṣe kí wọ́n sọ wípé kí ló tiẹ̀ ń sọ náà nígboro ẹnu. ò bá tó àsìkò wọ́n á mọ̀ wípé ṣeréṣeré kọ́ o kò sẹ́ni tó ń gbọ́ tó ẹni tó sápamọ́ tó ọmọ sọ pé kò sẹ́ni tó gbọ́ tó ẹni tó ń ṣọ́ ni bẹ́ẹ̀ ni ẹ wò ó Ọlọ́run ò ní jẹ́ kí a bá wọn nípìn nínú aburú tó ń rọ̀ dẹ̀dẹ̀ lókè yìí o torí dùgbẹ̀dùgbẹ̀ tó ń bọ̀ lókè yìí tó bá jálulẹ̀ tán kò ní í ṣe kó mọ́ fún wọn o ṣùgbọ́n ó kàn ṣe ni láàánú wípé níbi tẹ́lẹ̀ṣẹ̀ bá ti ń jìyà olódodo atọ́wò ń bẹ̀ ẹ sọ fún àwọn olóṣèlú wa ẹ sọ fún gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wípé kí wọ́n máa padà bọ̀ nílé díẹ̀díẹ̀ ẹ sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá tó ń wà lókè ọya wípé ewu rọ̀ dẹ̀dẹ̀ lórí Nàìjíríà ewu rọ̀ dẹ̀dẹ̀ lórí àwọn ọmọ wa tó wà lókè ọya ewu rọ̀ dẹ̀dẹ̀ lórí àwọn olórí wa ńlẹ̀ Yorùbá o ewu rọ̀ dẹ̀dẹ̀ ẹ lọ kọ déètì òní sílẹ̀. Mo rí fọ́nrán kan mo ti rí i lánàá mo kọ́kọ́ sọjú nù mo neglect fọ́nrán yìí mo kàn tún sọ pé ó dáa jẹ́ ń padà lọ sórí fọ́nrán yìí lónìí nígbà tí mo débẹ̀ mo rí wípé ibi tó yẹ kí a ti bá ọgbọ́n tá a bá bá a gọ̀ ń bẹ̀ ojú a máa bá ní tì lóòótọ́ ibi tá à ń lọ lónìí kọ́ leléyìí ṣùgbọ́n ẹ kàn já sáré wo sinimá yìí fọ́nrán yìí ká sáré play fún ẹ̀yin èèyàn wa kẹ́ ẹ gbọ́ nílé. Ìyà tó ń jẹ wá Nàìjíríà yìí mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé kì í ṣe gbogbo àwọn tí wọ́n ń jà fún ọ̀rọ̀ ilẹ̀ Odùduwà kì í ṣe gbogbo àwọn tí a mọ̀ gẹ́gẹ́ bí ajà fún ẹ̀tọ́ ọmọnìyàn kì í ṣe àwọn tí a mọ̀ gẹ́gẹ́ bí olórí ilẹ̀ Yorùbá ló máa jà fún wa o ọ̀pọ̀lọpọ̀ wà tó yẹ pé ọlọ́gbọ́n la pè wọ́n onímọ̀ la pè wọ́n olóye la pè wọ́n ṣùgbọ́n ńgbà tó bá wáyá dé sáà kan sáà a máa gbọ́rọ̀ àgọ̀ lẹ́nu wọn ṣùgbọ́n ìkìlọ̀ pàtàkì lélẹ́yìí fún wọn kó má rò pé ọmọ Yorùbá gọ̀ ọmọ Yorùbá òkúkú gọ̀ wọ́n ní àdàbà ń pò gèdè ó ṣe bíi pé ẹyẹlé ò gbọ́ ẹyẹlé kúkú gbọ́ títìrì lẹyẹlé ń tiri ẹ mọ̀ wípé àdàbà àtẹyẹlé ọmọ ọ̀yá làwọn méjèèjì ó ní n tó dé tádàbà fi ń fò lókè tẹyẹlé fi ń gbénu lé ọ̀rọ̀ ọjọ́ iwájú leléyìí ọ̀rọ̀ tèmi kọ́ bádàbà bá ń pògèdè lókè á rò pé ẹyẹlé òkúkú gbọ́ ohun tóun ń sọ bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ ẹyẹlé kúkú gbọ́ ìṣe ló kàn ń tiri ó kàn ń díbọ́ ni báwọn olórí yìí ṣe ń ṣe tí wọ́n ń yọ́ sóbẹ̀ náà là ń yọ́ gbọ́ àwọn tí wọ́n sì ń ṣọ́ wọn náà báwọn náà ṣe ń gbìyànjú láti gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀ náà là ń gbọ́ lọ́dọ̀ tiwa ń bí ẹ máa béèrè pé báwo la ṣe gbọ́ ó dà ẹ̀yin àgbà lẹ́sọ pé ikùn àgbà lọ́bẹ̀ tí mì ntàgbàlagbà fi ń jẹ̀kọ abẹ́ ìwé ló wà àgbàlagbà nìkan kọ́ torí wọ́n ní bọ́mọdé bá mọwọ́ wẹ̀ abágbà jẹun o èyí tá a sọ lọ́dún tó kọjá ó ti ń wá sí ìmúṣẹ o èyí tá a sọ lánàá lára ẹ ti ń wáyé díẹ̀díẹ̀ bí ò tẹ̀ tí ì farahàn tán èyí tá a tún sọ lónìí ẹ lọ kọ sílẹ̀ o lóòótọ́ èèyàn ẹlẹ́ran ara ni wá ó ṣeé ṣe kó má wà 100% accurate ṣùgbọ́n ńgbà tá a bá sọ̀rọ̀ tó bá wà 80, 85, 90% accurate kẹ́mọ̀ wípé àti mú distinction 10%, 15% tí ò come to reality ni wípé àwọn náà gbìyànjú wọn ṣọ́ra ká ní wọn ò ṣọ́ra ṣe ni ó ṣeé ṣe kí gbogbo ẹ̀ ó jẹ́ 100% accurate. ẹ̀yin èèyàn wa ìkìlọ̀ pàtàkì la mú wá lálẹ́ tòní ṣe àrí ìkìlọ̀ tá a mú wá lálẹ́ tòní oríṣiríṣi ọ̀nà ló máa yà sí ọ a máa bá àwọn aráàlú wí lónìí a máa bá àwọn olórí náà wí gẹ́gẹ́ bí a ṣe ń bá wọn wí díẹ̀díẹ̀ báyìí àti ń bá wọn wí díẹ̀díẹ̀ ṣùgbọ́n ó máa dé sáà kan tó bá tó sáà kan à kọjá sórí àwọn aráàlú lóníṣànsán níbi tẹ́mi gan ti wà lára wọn tẹ́yìn náà wà lára wọn oríṣiríṣi fọ́nrán la máa nà sórí atẹ́gùn lónìí èyàn ṣáàjá farabalẹ̀ lónìí ká fi ti wa gbéyàwó ọ̀rọ̀ ẹ wá nǹkan fìdílé kẹ́ ẹ fìdílé nǹkan
wọ́n ní alárè àjàgbá nǹkan ń bọ̀ wá gbé nǹkan hànú lónìí o ẹ̀yin èèyàn wa ẹ má jẹ́ ó sú yín ẹ má jẹ́ ó rẹ̀ yín ibi tá à ń lọ ò jìn rárá kò tiẹ̀ mọ̀ ṣùgbọ́n ibi tá a fẹ́ yà lónìí ó máa ṣe díẹ̀ ó máa pọ̀ díẹ̀ ẹ wí fún wọn nílé alára ẹ rò fún wọn nílé ajérò ẹ má gbàgbé ká ẹ rò fún wọn nílé ọwọ́ àrùngún àga ẹ wí fún wọn nífẹ̀ẹ́ òòyè níbi tójúmọ́ ire ti mú wá sílé ayé wípé ìjìnlẹ̀ Mákọ̀ọ́sù ti dé sórí ètò lónìí o àtikalẹ̀ sórí YouTube bíbá bá a ṣe ń ṣe lójoojúmọ́ ayé kò ní í sú wa kò ní rẹ̀ wá láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba wọ́n ní kàkà kórẹ̀mí máa múrẹ̀ rodò máa fi wé ọ̀fẹ́ gbéra àwọn kan á ní kàkà kórẹ̀mí máa múrẹ̀ rodò máa fi ṣọmọ ẹja lóore èyíkéyìí tó bá wù kí ẹ wí nínú ẹ̀ ṣòkòtò bá mú Kàrímù wá méjèèjì àti ṣòkòtò àti Kàrímù kí wọ́n ṣáà ti dọ́dọ̀ wa ni o ẹ jẹ́ jókòó kárò fún arúgbó kárúgbó pé òyìkì kọ́yìkì ó pe ìyálélé ẹ má gbàgbé kẹrù fún ìyàwó ilé lónìí o wípé àtúntìdé sórí ètò ẹ̀sọ́ fàdán kádàn rò fóòbẹ̀ ẹ jẹ́ sáré wo fọ́nrán yìí ná ká tó lọ sí orí ètò lónìsànsán lónìí látẹnu agbẹjọ́rò ńlá kan ni. Nigeria is the largest concentration of black people on earth. bàbá yìí ń sọ o ẹ̀gbọ́n tí bàbá yìí ń sọ ẹ jọ̀ọ́ Yorùbá bọ̀ wọ́n ní àgbà ò kọ́gbọ́n orí ńlá kọ́ ni èèyàn fi ń ṣe kíni orí ńlá kọ́ ni èèyàn fi ń ní ọgbọ́n o ó yàtọ̀ ọ̀tọ̀ síra wọn pé kéèyàn kàwé kò sọ pé èèyàn ń ka ọgbọ́n pé kéèyàn kàwé kò ní kéèyàn ní làákàyè ó yàtọ̀ sí ìwé o ọgbọ́n ó yàtọ̀ sí ìwé bẹ́ẹ̀ ni ẹ máa gbọ́n tí bàbá yìí ń sọ ǹjẹ́ ṣé a lè rí ọgbọ́n kankan bẹ̀ bí àbí gbogbo nǹkan tí bàbá yìí wí àti ẹ̀ lè rí ọgbọ́n kan bó tilẹ̀ wù kó mọ nínú ọ̀rọ̀ tó ń sọ torí pé láti ọdún 1960 tá a ti gba òmìnira kátẹ́ sọ wípé a mà gbàgbé ń pa 1914 tí wọ́n amalgamate Nàìjíríà papọ̀ tí wọ́n ti fi tìpátìkúùkù so wá pọ̀ nílẹ̀ Nàìjíríà kàwá ní pé láti ọdún 1960 ẹ jọ̀ọ́ Giant of Africa tí wọ́n ń pè wá kí wá ní lárí giant tá a ní ará àkìlọ̀ tá à ń wí leléyìí ẹ kìlọ̀ fún bàbá yìí wípé àwọn tí wọ́n ṣerú nǹkan tí wọ́n ṣe lọ́jọ́ kìíní àná ó níbi tí wọ́n ti bára wọn kọ́ má jẹ́ káwọn ọmọ Yorùbá ó yí ojú padà sí wọn torí wọ́n ti ń dàgbà bóyá ìgbé ayé táwọn ń gbé ó tẹ́ wọn lọ́rùn bóyá owó ẹjọ́ tí wọ́n ń ṣe kiri òun ni wọ́n rò pé àwọn aráàlú fẹ́ jẹ ni bóyá kádẹ ẹ̀kúnlẹ̀ àdúrà káwọ́lẹ̀ àdúrà ká sọ fẹ́ lẹ́dùà kára owó ìbèsè lẹ́dùà wípé ìtọ́jú àwọn aráàlú ń rí lọ́wọ́lọ́wọ́ báyìí kọ́lọ́hún jẹ́ kí ojú àtòun ọmọ ẹ̀kọ́ kan rí fóṣù 6 péré bóyá àdúrà tó yẹ ká gbà fún bàbá yìí lélẹ́yìí àbẹ́yìn èèyàn wa mi mọ ojú tẹ́ ẹ fi wò ṣá bóyá ojú tí mo fi wò ó lẹ́yìn náà fi wò ó tó bá jẹ́ ojú kan náà ni a fi wò ó mo ò bá ní bóyá kí n kúkú tú àwọn èèyàn wa lẹ̀ fún ìṣẹ́jú 10 péré tá a bá gbọ́ fọ́nrán yìí tán wípé kọ́kàn rawọ́ ẹ̀bẹ̀ sílẹ̀dùà pé ntójú àwọn ọmọ Yorùbá ń rí lọ́wọ́lọ́wọ́ báyìí wípé kọ́lọ́run jẹ́ kí ojú bàbá yìí ó rí fún oṣù 6 péré ká wá mọbi tá rẹ̀ kù sí àìrílégbé àìrọ́nà lọ ilé ògbá ọ̀nà ògbá tí ń ṣe ìwé àháràgbá bẹ́ẹ̀ ni àìróúnjẹjẹ àìrómimu ojú òpópónà tí ò já garaga iná mọ̀nàmọ́ná tí ń ṣe mọ̀nàmọ́ná àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ètò ààbò ńkọ́ ṣebí bí bàbá yìí bá ń ṣàìsàn tíyàwó ń ṣàìsàn ọmọ ń ṣàìsàn wọ́n á sáré gbé wọn dìgbàdìgbà ó di Amẹ́ríkà ó di London ẹ wá wò ó fọ́nrán kan náà wà ń bí tí mo fẹ́ fi hàn wá átíkù ni mò ń bọ̀ ó dà ẹ jẹ́ ká sì máa bá ilé yìí lọ níbi tí ilé ìgbọ̀nsẹ̀ ilé ìwòsàn àṣà 1978 ọba Saudi Arabia ó máa wá láti orílẹ̀-èdè Saudi ó máa wá sí UCH ó máa wá gba ìwòsàn bẹ̀
ìyá wa Ọláìtàn Latifat only someone even mentions my name that I should hear the truth he is saying imagine. Oda, that's why Sowore can't win because of this stupid lawyer. Bẹ́ẹ̀ ni Ìmọ́lẹ̀ Oòduà àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀. Ìyá wa Ọláìtàn Latifat ó ní note 6 months just a week. Oda ó ní no. Ìyá wa Ọláìtàn Latifat wọ́n ní rárá pé for just only a week kojú wọn ó rí nǹkan tí ojú àwọn aráàlú ń rí. Kẹwàá gbọ́ ọ̀rọ̀ rúrùn tó ń jáde lẹ́nu bàbá yìí. Ìkìlọ̀ lélẹ́yìí bàbá yìí tó bá fẹ́ mú yín kò gba àwọn tó bá máa mú yín ní ìṣẹ́jú kan rárá. Wọ́n á mú yín wá kàn fọwọ́ ìyà wọ́n á fi ba yín lẹ́nu. Ẹ wá wo nǹkan tí ojú àwọn aráàlú tí ó ń rí. Bóyá ká tú àwọn èèyàn wa sílẹ̀ tá a bá gbọ́ fọ́nrán yìí tán kọ́kàn bá mi pè wọlé àwọn 3 péré torí àrò 3 ò kí ń dọ́bẹ̀ nù wípé kí wọ́n gbàdúrà fún bàbá yìí wípé nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn aráàlú kó ṣẹlẹ̀ sí i fún ọ̀sẹ̀ kan péré kí gbogbo ẹ̀ ó débá lọ́sẹ̀ kan péré kó wá wò bóyá kò ní pariwo pé Nàìjíríà ti sú mi bí bàbá yìí bá sick àgbà Amẹ́ríkà àgbà London àgbà gbogbo ẹ̀ lọ. Mo ní ọba Saudi ó ń wá sí UCH láti wá gba treatment ní 70 early 80s. Ẹ wá wo condition UCH lónìí toilet wọn ò ṣiṣẹ́ mọ́ toilet kò lè flush. Ṣé in tó tẹ́ bàbá yìí lọ́rùn lélẹ́yìí torí population Nigeria bí? Malta is one of the most beautiful cities in the world. Wọ́n wọ 500,000. Ẹ̀wọ̀ economy wọn bó ṣe wà stable tó. Ẹ wò bí ó ṣe wà stable economy wọn. Tábàpá gbogbo population Yorùbá papọ̀ ó ju population Germany. Germany àwọn ló ní the best economy in kí lorúkọ ẹ̀ in Europe. Mélòó ni population wọn ní Britain? Mélòó ni population wọn ní France? Ṣé population la fẹ́ jẹ ni àbí kí ló ti dà? Ó sú mi o. Ṣé population la fẹ́ jẹ ni àbí kí ló ti dà? Ẹ ṣeun púpọ̀ bàbá wa Ẹ̀mí Ọládìméjì wọ́n ti fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa séjú agbágbé wọ́n ti pín ní gbogbo àwọn nǹkan tí ẹ máa pè wá sí wọ́n ti pín ní gbogbo ẹ̀. Ẹ ṣeun púpọ̀ àdúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣeun púpọ̀ àdúpẹ́ admin wa tàtà ọwọ́ tí ẹ fi ń pín ní ẹ̀ àkàndò ní mú yín lọ́wọ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba. Kẹ̀ wá wò ó ẹ jẹ́ wo fọ́nrán tí ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu ẹyẹ tí bàbá yìí ń wí èmi ò tí ì fẹ́ pass judgement ó dìgbà tí wọ́n bá ń sọ̀rọ̀ wọn tán. Nigeria is the largest concentration of black people on earth. We must make it to succeed. Nigeria is the largest concentrated black population in the whole world. Congratulations to Nigeria. Congratulations, ẹ kú oríire. Now, the population of Ghana is 33.7 million people. Yoruba people tí wọ́n ń gbé ní Nigeria 60 million. Almost ×2 of the population of Ghana ló wà nílẹ̀ Yorùbá. Look at the economy of Ghana and look at the economy of Nigeria. You can imagine kí Ghana máa lé Nigeria nílùú wọn kó máa ṣe kíni kó máa maltreat Nigeria nílùú wọn kó máa ná Nigeria kó máa wọ Nigeria embassy is a great embarrassment of the highest order. Now wọ́n ní wọn gangan kọ́ lẹ́yìn àfáà àbí lẹ́yìn ìmáàmù ṣebí kó ti lè gé ẹran ni. Country mélòó ló ní population tó ju Yorùbá lọ? Ṣé bàbá yìí wọ́n ti kọ́ wọn lọ́pọlọlọ nígbà tí regional system of government tó ń reign ní Nàìjíríà ìjọba ẹlẹ́kùnjẹkùn mélòó ni population wa ń gbà yẹn? Ẹ tí ẹ jẹ́ ń gbìyànjú kí n ṣàṣẹ Yorùbá population in 1960. Yoruba population in 1960.
ẹ̀já wò ó 1960 Yoruba population in 1960 ẹ̀já wò ó ẹ̀yin èèyàn wa 1960 population ẹ jẹ́ ká wòye population Yorùbá ní 1960 ẹ má bínú o picture lẹ́yìn gbé sí bíbá yìí o. mi tí ì rí o mo fẹ́ wá Yorùbá population ní 1960 Yorùbá population in 1960. Wọ́n gbé wá o. Okay, the Yoruba population was around 42 million in 1960. 42 million ní population Yoruba in 1960. This is it. The Yoruba people announced Yoruba are an African ethnic group that inhabit Western Africa. The Yoruba population is around 42 million people in total. Now, other big population wọ́n ṣe ṣẹlẹ̀ ni. Now they're not talking about 1960 here. Ẹja gbàgbé yẹn náà, ẹja gbàgbé ẹ̀. Ká má dá wa lágara ẹ̀yin èèyàn wa. Now, ẹ wá wo population Yorùbá ní 1960. Ẹ wo between 1955 and 1959 pẹ̀lú gbogbo àwọn nǹkan tí a achieve látìgbà tí Nàìjíríà ti parapọ̀ ní ọdún 1966 ti date. Kí ni nǹkan tá a achieve? Kí ni lọ síwájú wa? Àti wá di èrò ẹ̀yìn pátápátá. Ṣé wọ́n ti pò bàbá yìí ní fúnpọ̀? Wọ́n ti kó lọ́pọlọlọ ní òṣè mọ̀ kó jókòó. Ṣebí lọ́ọ̀yà ló pera ẹ̀. Ṣebí ajàfẹ́tọ̀ ọmọ ènìyàn ló pera ẹ̀. Ǹjẹ́ ṣé nǹkan tí wọ́n ṣe fún wa Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí ṣé wọ́n ń jà fún ṣé nǹkan tó yẹ kó sọ ni wípé kí Nàìjíríà kó sì parapọ̀ kó di kan náà ìpè ìyà tó ń jẹ wá ní Nàìjíríà kò tó ẹ máa wo máa sọ̀rọ̀ sí mi ó máa sọ̀rọ̀ sí yín o gbogbo wa ló máa sọ̀rọ̀ sí lónìí ẹ máa gbọ́. Nigeria is the largest concentration of black people on earth. We must make it to succeed. Those who are calling for a breakup of Nigeria along ethnic lines are short-sighted. Now, nínú àwa àti bàbá yẹn jọ ta ló wà short-sighted? Ó nínú àwọn tí wọ́n ń jà fún òmìnira ilẹ̀ wọn, ó ní they are short-sighted. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ bàbá yẹn, who among us are short-sighted? Ṣáwa ni àbóhùn? Kó wo development tó wà ní Nàìjíríà, kó wo iye gbèsè tó wà ní Nàìjíríà, kó wo máa ṣó Àbújá fún yín àti street wa ní Nàìjíríà. Màá wá ṣó ibi táwọn èèyàn ń gbé fún yín ṣébi tó yẹ kéèyàn gbé leléyìí ẹ̀yà wa kan ní ó ní Germany population is 83 million while UK is 67 million. Now UK àti Germany ò ṣe parapọ̀ kọ́ńtì kankan náà. Must we go along with the population àbí kí ìgbé ayé wa kó ti dáa? Èwo làwa fẹ́ nínú ẹ̀? Ṣé population la fẹ́ jẹ ni? If Yoruba people is 40 million in 1960, that means that 70 million people are figured out that they give us not the correctly, that they give us not correctly more than that. That is, our population must have gone beyond that if Nigeria was 40 million in 1960. Now, ẹ jẹ́ ká wá gbọ́ nǹkan tí bàbá yìí ń sọ. Ó sì máa sọ̀rọ̀ sí wa pé we are short-sighted. The first èébú tó kọ́kọ́ bú wa nìyẹn, insult. Are short-sighted. We profound respect them. They are short-sighted. They simply want to transfer national oppression, national exploitation to their own fiefdoms. That's all. That national exploitation wo lójú eléyìí tá à ń ṣe yìí. Look at how much we get from Nigeria, from Lagos alone. How much we get from Lagos? How much do they give back to Lagos? How much do they give to Kano? How much do we generate from Ghana? From Kano
as revenue. Èló ni wọ́n fún Kano, èló ni wọ́n fún Lagos, èló là ń generate ní Ondo State, èló ni wọ́n fún Ondo State, èló ni wọ́n generate Ogun State, èló ni wọ́n fún Ondo State back. Exploitation wo lójú eléyìí lọ? Exploitation wo lójú eléyìí lọ when the security chiefs are all Fulanis and Nupes. They are all Fulanis and Nupes. Well, we don't have any single one. When our what's it called? Immigration chiefs, they are all from the Fulani. They are all Fulanis. Exploitation wo lójú eléyìí lọ when our seaport are being dominated by the Fulanis. Exploitation wo lójú eléyìí lọ. A fẹ́ kí inú mi ò bá dùn tó wáyé pé bàbá yìí lè ṣàlàyé fún wa wípé exploitation kan tún ju exploitation tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Yorùbá àbí ní Nàìjíríà yìí. Exploitation wo lójú, mo ní màá fi fídíò kan hàn wá lónìí níbi tí wọ́n ti show wa ní street wa ibi tá à ń gbé táwọn èèyàn wa ń gbé. The kids are there. How do you want them? How do you expect them to think the right way pẹ̀lú ibi tí wọ́n ń gbé yẹn? Máa fi hàn wá, ẹ farabalẹ̀. Ìkìlọ̀ ní àkọlé ètò tòní. Ẹ sọ fún àwọn èèyàn wa wípé ìkìlọ̀ pàtàkì lélẹ́yìí fún wọn lónìí. Ìbá jẹ́ àwọn ọ̀dọ́ àbí àwọn olórí kí wọ́n ṣọ́ra wọn ṣe nítorí ó máa dé sáà kan, á tó sáà kan kò ní sáyè mọ́ fún ìkìlọ̀ mọ́. Á wá di àsìkò ìdájọ́. Nígbà tí àsìkò ìdájọ́ bá dé tán, màá wá wo ibi tírú àwọn èèyàn báyìí máa sá sí. Bóyá ó máa lọ sí Kano àbí á lọ máa gbé ní Kaduna àbí kó máa gbé l'Abuja, a máa mọ̀ ọ́ torí pé nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà yìí kì í ṣe nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ sórílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú nǹkan tó lọ́n fún wa. Ẹ wá sọ fún àwọn ọ̀dọ́ tí wọ́n ń campaign tí wọ́n ń gbè lẹ́yìn àwọn olóṣèlú wípé àsìkò ìkìlọ̀ lélẹ́yìí àti ń wàásùn láti nǹkan bí ọdún kan sẹ́yìn àti wá bọ́ sí àsìkò ìkìlọ̀. Ó ṣeéṣe ká padà sórí ìwàásù lọ́la o, ṣùgbọ́n lálẹ́ tòní ìkìlọ̀ pàtàkì fún gbogbo ọmọ Yorùbá pátápátá. Ìkìlọ̀ pàtàkì fún gbogbo ọmọ Yorùbá àti gbogbo àwọn olórí wa. Ìkìlọ̀ pàtàkì fún gbogbo àwọn ọ̀dọ́ àti àwọn olórí wa ni wípé kí wọ́n ṣọ́ra o. Real info only sometimes I wonder if these so-called leaders are under spell. If you have our country, do we need a Fulani from Abuja to defend us from this Fulani kinsmen? From his Fulani kinsmen? In fact, it's ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún mi nígbà tí mo bá rí àwọn ènìyàn tí wọ́n pera wọn ní ọlọ́pọlọ pípé tí irú nǹkan báyìí bá jáde lẹ́nu wọn. Mo ti sọ lẹ́ẹ̀kan pé ká kàwé kò ní ká ka ọgbọ́n. Àgbà ò kọ́gbọ́n torí tágbà tó bá kan ọgbọ́n kò yẹ kírú àwọn Fẹ́mi Fálànà kó máa sọrú nǹkan báyìí kó máa gbé jáde nígboro ẹnu. Tó bá jẹ́rú Amẹ́ríkà ni wọ́n wà ní tí wọ́n sọrú nǹkan báyìí wà láì wọ́n ti gán wọn dáhùn. Wọ́n á ti pàdánù kò pẹ́ rárá. Kó máa pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí kó wá máa gbérù nǹkan báyìí sọ jáde nígboro ẹnu is a shame. Fẹ́mi Bọ́lájí wọ́n ní Fẹ́mi Fálànà is buying houses from EFCC. How do you expect him to find her people, to free her people? I mean his ẹjọ́ kí ló ṣẹlẹ̀ o. Okay. Ó ń disconnect kìíní ẹ̀ ń disconnect ṣùgbọ́n ó ti connect padà. Ó ní ẹ ṣeun púpọ̀. Only they won't be EFCC selling houses in Yoruba land to Baba Falana. What do you expect? Ó dáa, ẹ jẹ́ á tẹ̀síwájú. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí bàbá yẹn sọ. It's not about, none of them is talking about education for everybody in their imagined republic. Now, you call it their imagined republic. Now in Nigeria, as we are in Nigeria today, do we have education for everybody in Nigeria? Ṣẹ́rí tó bá ṣe wípé bàbá yìí jókòó ń ronú gẹ́gẹ́ bí ọlọ́gbọ́n, gẹ́gẹ́ bí ẹni tó ka ìwé tó tún ka ọgbọ́n,
gẹ́gẹ́ bí ẹni tó ka ìwé tó ka ọpọlọ mọ́ kò yẹ kó máa gbẹ́rù nǹkan báyìí sọ jáde lẹ́nu. now ìwọ ń sọ wípé àwọn tí wọ́n fight fún agitation fún republic wọn, look at the way he qualified it. Ó ní their imagined republic. tó bá jẹ́ ẹni tó ní ọgbọ́n tó nífẹ̀ẹ́ aráàlú ẹ̀ lọ́kàn tó yẹ pé ajàfẹ́tọ̀ọ́ ara ẹni tó ń sọ tó jẹ́ bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló ṣe jẹ́. ǹjẹ́ kí ni ẹ̀ṣẹ̀, kí ló ń tó burú jù ń bẹ̀ tó bá jáde kó lọ bá àwọn tí wọ́n ń jà wípé ẹ jẹ́ kí n wo nǹkan tẹ́ ẹ gbé dání, àbí kó advice wọn. eléyìí túmọ̀ sí wípé I don't care, nothing concerns me whatsoever, I am okay, my families are okay, my children are okay, so I don't need anything from your republic. torí pé ó ń jẹ lábẹ́ ìjọba kò kúkú dùn mí o. nǹkan tó kàn ń dùn mí ni wípé wọ́n pe human rights activist mọ́ ọ lórúkọ. ìbáṣepọ̀ ó kàn pera ẹ̀ ní lọ́ọ̀yà lásán, ìyẹn agbẹjọ́rò, á ti mọ̀ wípé ìrun agbẹjọ́rò ló máa ń parọ́, ìrun agbẹjọ́rò ló máa ń ṣèké, ìrun agbẹjọ́rò ló máa ń rò òótọ́ lẹ̀ tó máa ń dojú òótọ́ bolẹ̀, ìrun agbẹjọ́rò ló máa ń pe dúdú ní funfun fún ni. èyí ìbá má dùn mí, ṣùgbọ́n nítorí pé human rights activist tó ti pe orúkọ ẹ̀, tó ti pè mọ́ orúkọ ẹ̀, ìyẹn gangan òun ló ń dùn mí. ìyẹn gangan ló ń dùn mí nínú nǹkan tí bàbá yìí ń sọ. torí ọlọ́pọlọ pípé kan ò lè jókòó kó máa sọ̀rọ̀ nǹkan tó ń sọ yìí jáde lẹ́nu. now is there anything like education in Nigeria? They have totally destroyed our education. In the last 1 year, how many months làwọn ọmọ wa fi lọ sí school? tó fi lọ sí school tó fi no kátẹ́ ni pé apart from COVID-19 àwọn universities wa ní western world or in some other part of the world, even in that Africa, in Ghana, àwọn students tí ò lọ sí school during the time tó yẹ kí wọ́n lọ sí school wọ́n ṣe fún wọn ní online lecture. àwọn ASUU wọ́n ti ṣe kíni wọ́n ti daṣẹ́ sílẹ̀ for how many months now? For donkey months. ìjọba ò ṣe nǹkan kan sí. Look at our doctors ní gbogbo hospitals. Look at what is happening in our hospital, in public hospitals. UCH níbẹ̀ yẹn ò ní tọ́lẹ̀tì wọn ò ṣiṣẹ́. ẹ jọ̀ọ́ kí ni nǹkan tí bàbá kí ni nǹkan tí I just don't know. When I stumble on this video, I was just wondering pé ṣé ọ̀rọ̀ ni bàbá yìí sọ jáde lẹ́nu ṣá? ṣé bàbá yìí padà lọ gbọ́ fídíò yìí ńgbà tó ṣe tán? ṣojú òkòkò ronú ẹ̀ ṣàpẹ́ nǹkan tí mo sọ yìí ò lọ́pọlọ lórí. About education for everybody in their imagined republic. Now, is education available for everybody in Nigeria? ẹ máa gbọ́ poverty level Nigeria nínú fídíò kan tí máa nà sórí atẹ́gùn lónìí. The poverty capital, the world poverty capital is Nigeria. Now, is education for everyone in Nigeria? For the fact that you can afford to send your children to school in abroad, to go to the most expensive universities and the private secondary schools in Nigeria, ṣé you qualify everybody to have the same opportunity? Ẹ wo iye private universities tó wà ní Nigeria. Go to our universities. Ẹ wo state universities wà ní Nigeria. Now, ṣé bó ṣe wà ní western world nìyẹn? ṣé bó ṣe wà ní western world nìyẹn? Now, is education available for everybody in Nigeria? That is $1 million question I am throwing back at this stupid man. I am not sorry láti sọ nǹkan tí mo sọ yẹn. None of them is addressing the type of economy that will promote prosperity. Now, is there anything like economy that promotes the prosperity, that gives room to prosperity in Nigeria? As we are talking, is there anything like economy that promotes the prosperity of the Nigerians? No. We only run the economy that promotes the prosperity of the politicians, of thieves, and the lawyers
the fake lawyers like him tí wọ́n portray ara wọn gẹ́gẹ́ bí human rights activist. That is what we have in the country. That's exactly what we have in the country. And that is a major reason we are saying no to Nigeria. Because Nigeria is not working for me. Nigeria is not working for those of you that are watching me at home right now. Èèyàn tó bá ń wò mí lọ́wọ́lọ́wọ́ tí wọ́n sọ pé Nigeria is working for him, which means wípé ó ti ń jẹ lábẹ́ ìjọba ni. Even the people at the helm of their affairs tó jọmọ Yorùbá, Nigeria is not working for them except àwọn tó yẹ pé wọ́n ń ṣe owó òlu, wọ́n rí owó òlu kó jẹ nìkan. Àyàfi àwọn nìkan tí wọ́n bá ń rí owó òlu kó jẹ. Àwọn tí wọ́n dẹ̀ ń rí owó òlu kó jẹ yìí, they will never allow that money to go back to you to circulate. So that when it is time for the election, when it is time to use you, they will have the opportunity, they will have the chance, they will have the power to reach you with nothing or little. Wọ́n á lè convince yín pé ẹ máa bọ̀. Ẹ dẹ̀ máa gbọ̀n tẹ̀lé wọn, ẹ máa gbọ̀n tẹ̀lé wọn bí ewé jóbélé. Somebody like him, àwọn èèyàn á máa pè ní human rights activist. Can a human rights activist kó sọ̀rọ̀ bíi bàbá yìí? Tó bá yí àwọn kan á ní ká má máa bú àwọn kan, ká má máa ṣe kinní kan. Ǹjẹ́ ṣé irú nǹkan báyìí ṣó lè jáde ká má bú àbí ká má sọ̀rọ̀ sí wọn like this? Because as you see this man, people listen to him across the world as a prominent person in Nigeria. And meanwhile, without knowing wípé wọ́n ti kó wọn lọ́pọlọ, wọ́n ti kó ọpọlọ màálù sí orí wọn. Kọ́sọ́n bá kó ọpọlọ màálù sórí ẹ̀, kò ní lè jáde pẹ̀lú ìyà tó ń jẹ àwọn ènìyàn. Ǹjẹ́ ṣé bàbá yìí tiẹ̀ try kó tiẹ̀ gbìyànjú lọ́jọ́ kan pé okay o, let me go and visit our schools in Nigeria, in the Yoruba land, in the villages. Bàbá yìí enjoy free education bàbá Awólọ́wọ̀, kó tiẹ̀ lọ sí àwọn schools yẹn, kó lọ bẹ̀rẹ̀ sí ní visit ẹ̀, kó wo state of our schools. Ṣùgbọ́n travel, kó máa wo bí school ṣe wà labroad. Ǹjẹ́ ṣé bó ṣe yẹ kó rí lélẹ̀ ló ṣe wà lọ́dọ̀ tiwa? Ẹ wo bí school ṣe wà ní 1960s. Yaba Tech, èèyàn tó bá ti dénú Yaba Tech, even if you are not a student, màá sọ fún yín lónìí, àwọn káà kan ṣì wà, stainless can ni, ó ṣì wà ní Yaba Tech up till as at 6 years ago. Tí mo lọ bẹ̀gbẹ̀yìn. Stainless can tẹ́ bá ṣì wo ẹ̀yìn ẹ̀, ó ṣì ń dán gidi ni. Wọ́n ti sọ míì, wọ́n ti sọ di dustbin lénìí. Wọ́n ní this stainless can is everywhere in the campus. Tílẹ̀ bá ti mọ́, wọ́n á ti po tíì sínú àwọn can yìí. Èèyàn kan, student kan chicken kan, lecturer kan chicken kan ni wọ́n máa ń fún wọn tó máa ń jẹ. Ṣẹ́rí gbogbo àwọn can yìí wọ́n wá po tíì sínú ẹ̀ káàkiri nínú campus. Kálukú á máa débẹ̀ á máa mu tiẹ̀. Free ni o. Náà ìgbà tó wáyá, economy ẹ̀ ń bàjẹ́, ó ń bàjẹ́ díẹ̀. Ìgbà tó yá, wọ́n wá ń pín ẹdìyẹ kan, wọ́n á pín sí méjì fún student méjì. Ìgbà tó wáyá wá di wípé wọ́n wá ń la itan ẹdìyẹ àti wing ẹdìyẹ wọ́n máa fún student. Wing kan, èèyàn kan, ẹsẹ̀ kan, èèyàn kan. Nígbà tó wáyá kò tẹ̀ wá sí rárá. Kò tẹ̀ wá sí tea fún anybody mọ́ láàárọ̀. Now, are we going forward or we are moving backward? Now, is the economy that we are running, has it ever given room for the prosperity of the masses? No. Àdébí pé economy Nigeria fún àyè sílẹ̀ fún wa láti ní ìtẹ̀síwájú, láti ní ìgbéga gẹ́gẹ́ bí mẹ̀kúnnù. Irú wa yìí bá má ti kúrò ní Nigeria. Bí Turkey bí àwọn èèyàn ṣe ń sọ pé Turkey ò dá tó, ọmọ Turkey mélòó ló ń travel? Tẹ́ ẹ bá lọ sí Côte d'Ivoire lónìí, mi ò wá lè sọ ń sìn o, but as at 2001 tí mo dé Côte d'Ivoire last, tọmọ Côte d'Ivoire bá lọ, the highest place tí wọ́n máa lọ ni wọ́n máa lọ France. Wọ́n máa lọ 2 years, 3 years ní France. Once they get little change, they will come back home. Wọn kì í dúró labroad. That is Côte d'Ivoire. What do they have? They only live on agriculture.
nǹkan tí Côte d'Ivoire ń live on nìyẹn and ta ló ṣe agriculture fún government ni government ló ṣe gbogbo ẹ̀ fún wọn and they live comfortable lives but ní Nàìjíríà ǹjẹ́ ṣerú ẹ̀ wà ìkìlọ̀ fún bàbá yìí ẹ bá wa kìlọ̀ fún torí tó bá tó àsìkò tí gbàdúgbàdú bá máa gbowó àgbàdo lọ́wọ́ àwọn tí wọ́n sọ̀sọ́kùsọ tó ń tutùkùtù yìí ọ̀pọ̀lọpọ̀ á máa bá kẹ́dùn wípé nǹkan tó dẹ̀ ṣe fún lágbájá yìí ò dá o láì mọ̀ wípé ó ti domi gbóná síwájú ó di dandan kó tẹ̀lẹ̀ gbígbóná ó wá gbérin sínú iná irin wá pọ́n tán wá tẹ̀ síwájú ààrẹ ẹ̀ wá bèrè tó bá ṣe ń gbé ẹsẹ̀ báyìí lẹ́sẹ̀ ló máa ṣí mọ́ irin tó máa ṣí mọ́ irin eégún ilé alára ó ní ìwọ òrìṣà òkè tú mi ṣe tó o bá fẹ́ tú mi ṣe tó o bá sì tún fẹ́ tú mi ṣe fi mí sílẹ̀ bó o ṣe bá mi. ìdí tí mo ṣe gbé fọ́nrán yìí sórí atẹ́gùn lónìí ni wípé àwọn tí wọ́n wà ní àwùjọ àgbáyé wọ́n á máa gbọ́ wọn ní elder statesman ni wọ́n lélẹ̀ ló ń sọ̀rọ̀ yìí wọ́n gbọ́ ọ̀rọ̀ wọn ju ọ̀rọ̀ wa lọ o ẹ má jà parọ́ tanra wa wọ́n respect ọ̀rọ̀ wọn ju ọ̀rọ̀ wa lọ bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ àwọn tó wà ní western world wọ́n mọ̀ wípé irọ́ ni nǹkan tó ń sọ o ṣùgbọ́n wọ́n á máa di ọ̀rọ̀ ẹ̀ mú wípé nǹkan tó sọ lélẹ́yìí ẹ wo bó ṣe ń sọ̀rọ̀ yìí ẹ wo oríṣiríṣi àwọn tv station tó máa ti gbé ṣùgbọ́n mélòó ni tv station tó ti gbé nǹkan tẹ̀mí ń sọ jáde lẹ́nu látìgbà tí mo ti ń pariwo lójoojúmọ́ látọdún tó kọjá no single radio station will ever do that or tv station torí náà la gbọ́dọ̀ jáde láti ṣe kíni láti takò wọn láti fi àbùkù kàn wọ́n wọ́n ní tọmọdé bá lọ sóko tó bá peku adájẹ́ tó bá pa kíní kan ṣùgbọ́n ọjọ́ tó bá pààrọ̀ gidigba kò ní lè dájà gbé wálé fáwọn òbí ẹ̀ torí náà ẹ sọ fún Fálànà kó ṣọ́ra ṣe o. In the republic of their dream, it's all about let us have our own fiefdom to continue the oppression of the masses. Now the oppression that we have in this country ṣé kò tí ì wà enough láti sọ wípé we don't want to continue with this country anymore. ìgbà táwa ń darí ẹkùn tiwa fúnra wa ń gbà yẹn táwọn bàbá wa ń lead wa a mọ bí àwọn èèyàn ṣe ń jà now ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lásìkò ogun wẹ́ẹ̀ tiẹ̀ ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńgbà ayé bàbá Akíntọ́lá ká ní pé ńgbà yẹn ká ní Nàìjíríà pé ìjọba Nàìjíríà jọ wà papọ̀ ǹjẹ́ ṣó ṣeé ṣe kí náà nígbà ayé ogun Àgbẹ̀kọ̀yà ṣé ká ní Nàìjíríà gbọ́ àpapọ̀ ńgbà ṣe èrò wípé ó ṣeé ṣe kágbẹ́kọ̀yà ó dìde nígbà yẹn pé àwọn fẹ́ jà kó dẹ̀ ja ìjà yẹn successfully. ṣùgbọ́n nítorí pé nǹkan ò fararọ lọ́dọ̀ tiwa àwọn sọ pé nǹkan táwọn fẹ́ lélẹ́yìí ó kọ́ dàbí wọ́n ti merge Nàìjíríà àpapọ̀ ńgbà yẹn náà 1967 nǹkan ò fararọ lọ́dọ̀ tiwa and àdẹ̀lẹ̀ continue láti máa bá lọ báyìí people are dying Fálànà. If you don't know, people are dying by the day. Go to the hospitals. Kó lọ sí general hospital, kó lọ wo state of our hospitals. Kó lọ sí toilet, kó wọnú toilet hospitals. Inú toilet gan pé èèyàn tẹ̀ lọ gbèdì sí inú zinc wọn lásán gan àìsàn ńlá ó lè báyàn láti bẹ̀. Ilé ìwòsàn tí wọ́n máa gbé ẹ̀fọ́rí lọ tó máa gbé nǹkan míì ńlá tó ju ẹ̀fọ́rí á gbé padà wá sílé. And that will not work. And by the way, all those who are demanding, who are declaring republics online, have they held referenda? Have they held plebiscite? Ọ̀dẹ̀ ni bàbá yìí mo ṣẹ̀ṣẹ̀ gbà pọ́ dẹ̀ ni wọ́n ni. Náà tá bá ń sọ̀rọ̀ nípa referendum bàbá lọ́yà ìwọ tó sọ pé o mọ̀wé o ti mọ òfin. Tá a bá sọ̀rọ̀ nípa referendum ẹ jọ̀ọ́ kí ló máa kọ́kọ́ wáyé before referendum? Awareness has to come before referendum. Ìgbà tí Britain tó fẹ́ ṣe referendum kí ló kọ́kọ́ ṣe?
wọ́n kọ́kọ́ fàyè sílẹ̀ fún awareness, wọ́n campaign fáwọn èèyàn wọn, wọ́n jẹ́ káwọn èèyàn wọn mọ reason táwọn ṣe gbọ́dọ̀ kúrò nínú Europe EU, táwọn gbọ́dọ̀ dúró as Brexit. Àbí ṣé wọ́n kàn déédéé jókòó, wọ́n kàn déédéé dìde lọ́jọ́ kan pé ó yàwó ẹ jẹ́ ká ṣe referendum. Téèyàn bá ń dàgbà, ṣé wọ́n máa ń kóyàn lọ́pọlọ ni téèyàn bá ń dàgbà? Èèyàn ni bàbá Akíntóyè, look at how old is he is. Ó dẹ̀ ṣì ń jà fitafita fúnlẹ̀ Yorùbá. Àwọn elder statesmen kan wà bẹ́ẹ̀ tí wọ́n sì ń jà fúnlẹ̀ Yorùbá pé until tí mo bá jà dé ojú ikú o, ṣùgbọ́n as long as I am alive, we are getting our nation. Now, you can imagine you call yourself a lawyer. You don't know what comes before referendum. Ṣé referendum ló máa ń kọ́kọ́ ṣáájú campaign ni? Ẹ fẹ́ lọ ṣe election, ẹ wá ní kó máa ṣe election before campaign. Ṣebí campaign ló yẹ kó kọ́kọ́ wáyé? Bóyá bàbá yìí dẹ̀ ti mú ṣẹ́pẹ̀ lọ́jọ́ tí wọ́n interview ẹ̀, because gbogbo nǹkan tó kàn sọ lẹ́ni àṣẹ ló kàn sọ o. Where the people have now said we are leaving Nigeria. Nobody has done that. A group of people just suddenly decide we want to go. To where? You must address the problems of underdevelopment of the country. And these problems that they are posing as or the excuse for a possible breakup, right? It's man-made. Those problems can be solved. Who is going to solve the problem? Now I throw this question at him. Man-made, yes. Now when this problem is man-made, and are you sure that the men that cause this problem will allow this problem to be solved? And who will cause the problem? Who are in power? Ẹ jẹ́ ká béèrè question yìí lọ́wọ́ bàbá yìí. Who are those people tí wọ́n cause the problem yìí? Àwọn tí wọ́n cause problem yìí bo ni wọ́n wà? They are still in power. And they are still clamoring to be there in 2023. So will they allow this problem to be solved? No. Capital no. Kò lè ṣeé ṣe. So must we sit down here? Security, the state of security ní Nigeria 4 years ago, 5 years ago, ṣé bó ṣe rí ń gbà yẹn náà lélẹ́yìí? Ó ń deteriorate by the day. Ojoojúmọ́ ní gbogbo nǹkan ń burú sí fún wa ní Nigeria. Ojoojúmọ́ ṣé nǹkan tí Fálànà tó fẹ́ lélẹ́yìí? Ẹ wá kìlọ̀ fún o. Ẹ kìlọ̀ fún Fálànà. Ìkìlọ̀ pàtàkì. Pé gbogbo nǹkan tó ń sọ ó wà nínú àká. Ọjọ́ tí wọ́n bá máa ṣe fún òun gan á wò wípé kí ni mo ṣe léyìí fún? Kí ni mo ṣe léyìí fún? Òṣè ní ṣáájú ẹkún, àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀rọ̀. Àbámọ̀ a má ṣe é, a ṣe tán, ó dáa pọn. Ọlọ́run ní jẹ́ kó kọ̀gùn sí mi o. Ọlọ́run ní jẹ́ kó kọ̀gùn sí wa. Ẹ wò ó, ẹ̀yin èèyàn kan wà tẹ́ ń sọ wípé kí ló tiẹ̀ ń jẹ́ Odùduwà? Kí ló ń jẹ́ Odùduwà? Èyí tẹ́ ń sá tẹ̀lé Fúlàní lọ. Ẹ jẹ́ mọ̀ pé àwọn Fúlàní gan wọ́n plan Àrẹwà tiwọn lọ́wọ́. Wọ́n plan ẹ̀ lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n wọn ò gbé síta fún apẹ́ká yóò rí ni. Láti fìdí ẹ̀ múlẹ̀ máa fi nǹkan kan hàn wá lónìí. Máa fi nǹkan kan hàn yín lónìí. Kẹ́ ẹ lè rí wípé àwọn gan náà wọ́n plan nation tiwọn lọ́wọ́lọ́wọ́. Àwọn olórí wọn dẹ̀ mọ̀. Ṣùgbọ́n ọ̀dọ̀ tiwa làwọn olórí wa tí wọ́n máa jẹ dòdò tẹnu ò ní gba òdodo mọ́. Look at what I'm saying. What is this? Republic of Arewa, freedom, unity, and progress. They've already got this freedom from Nigeria. That is, they have freedom to move everywhere around the country. They have freedom to reside anywhere across the country. Anywhere in the country. They have the freedom to do whatever they want to do in the country. They have the freedom to take over our companies, our government parastatals. They have the freedom to be our security ships. They have the freedom to close our borders and to open their own.
and they are united unlike we people táwọn olórí wa wèrè kan tí wọ́n máa ṣe bó ṣe wù wọ́n. They have that unity. They are united. That is why they are doing this and you cannot see it online. And they are progressing. And how do we stop that progress? It's in my hand, it's in your hand. We can only stop that progress by moving out of Nigeria. Without moving out of Nigeria, we cannot have that progress. And Arewa Republic is Nigeria as a whole. Take it or leave it. That is Nigeria as a whole. Wọ́n fẹ́ turn Nigeria sí republic tiwọn. Some of our leaders know this. But instead of them to say the truth, instead of them to stand by us because of their selfish interests, because of what they want to eat, wọn ò ní ever sọ òótọ́. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rí ó ní ìwọ yóò mọ òtítọ́, òtítọ́ yóò sọ ẹ́ di òmìnira. Ǹjẹ́ ṣé bá a ṣe ń bá lọ yìí, ṣé àwọn pípì yìí fẹ́ òmìnira bí? Ṣé wọ́n fẹ́ òótọ́? Wọ́n ò fẹ́, bẹ́ẹ̀ ni wọ́n ò fẹ́ òmìnira. Òmìnira káwọn máa bù fún wa mu, òun làwọn fẹ́ lójoojúmọ́. Nàìjíríà, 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 ẹ wá wo nǹkan tó tún wá kàn tí mo fẹ́ fún wa báyìí lónìí lójú àgbàgbé. Ẹ wá wo bí tí àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń gbé o. Now, ẹ wá wo ibi tí àwọn èèyàn ń gbé, ẹ̀yin èèyàn mi. Kéèyàn kan wá jókòó kó wò ṣùṣù, kó wá ní pé òun ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Kó rí àwọn ènìyàn tí wọ́n ń gbé nírú bíbá ibi yìí tẹ́yìn ń wò yìí, kó wá ní kó máa tẹ̀síwájú ibi tí wọ́n ń gbé yìí ò ní kó máa gbé lọ. Téèyàn kan bá sọ irú nǹkan bẹ́ẹ̀ fún yín, kí ni nǹkan tí ẹ̀yin máa sọ sírú onítọ̀hún? Àbí ẹ kì í ṣe ọmọ ìlú yìí, ẹ kàn déédéé wọlé wá, ẹ lọ fíṣítì kọ́ńtírì yẹn, ẹ wá kàn déédéé já sínú agboolé báyìí níbi táwọn èèyàn ń gbé. Àwọn èèyàn ń jẹ́ bí o, wọ́n mu níbí. This is a healthy young lady because I'm very sure she's not old. This is a healthy young guy. These are kids. How do you think? Ẹ kàn imagine pé ọmọ tá a bá tọ́ dàgbà nínú environment yìí, kí ni mentality wọn ṣe máa rí? Báwo lọ́jọ́ iwájú wọn ṣe máa rí? Báwo ni wọ́n ṣe máa ronú gidi bí ọmọ ènìyàn? Wọ́n máa jẹ níbí, wọ́n á máa mú bẹ̀, wọ́n á máa ṣe nǹkan bó ṣe wù wọ́n bẹ̀. Ẹ wá wò ó, ẹ wò gbèsè ayé yìí táwọn kan sọ wípé ká máa tẹ̀síwájú o, ẹ já máa tẹ̀síwájú, ẹ máa forí tì í. Now you can see this is a healthy young lady. Ẹ wo irú environment tó ń gbé, níbí ni wọ́n máa yàgbẹ́ sí o. Òjò tí ì rọ̀, mi believe pójò ń rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o, torí tójò bá rọ̀ irú àwọn ọmọ yìí ò lè bọ́ síta. Ẹ wá wo ibi tí wọ́n ń gbé, ẹ wo tank tí wọ́n fi ń pọn omi. Ẹ ti rí tank tí wọ́n fi ń pọn omi sí lókè lọ́hùn, láì apá àlàáfíà mi lókè lọ́hùn. Ẹ wá wo ibi tí omi tank tó wà ní apá ọ̀tún mi lọ́wọ́ ọ̀tún yìí, ibẹ̀ ni wọ́n ń pọn omi sí tí wọ́n ti ń mu. Báwo lẹ ṣe fẹ́ kí wọ́n gbé ìgbé ayé àlàáfíà? Inú tank yẹn ó ṣeé ṣe kó yẹ pé wọ́n ń pọn omi tà ń bẹ̀ ni o. Bọ́ọ̀hù máa wà ń bẹ̀. Inú omi yìí táwọn èèyàn ń tọ̀ sí ló máa sink lọ sínú wọlẹ̀, á mix pẹ̀lú omi táwọn èèyàn ń mu. Eléyìí ò kì í ṣe life tó yẹ kí ọmọ ènìyàn tó ní ọpọlọ kó ní òun lòun fẹ́ káwọn èèyàn kó máa gbé. We can't shy away from. Now, ẹ wá wò ó, aṣọ tí èèyàn fẹ́ wọ̀ léléyìí, ẹ wá wo orí àkìtàn. Ṣé ẹ ti rórí àkìtàn? Ṣé ẹ ti rí? Now, gbogbo nǹkan yìí, air pollution, ó máa ń kàn sí damages sínú system èèyàn ni. Ẹ wá wò ó, ẹ wo òkè lọ́hùn-ún, tẹ́ ẹ bá rí nǹkan tó ń ṣẹlẹ̀ lókè lọ́hùn-ún, ẹ máa rí àwọn ènìyàn níbẹ̀. Àwọn ọmọ kéékèèké lókè lọ́hùn-ún, ẹ rí wọn bẹ̀. Ẹ wo aṣọ táwọn èèyàn máa wọ̀ sọ́rùn.
àwọn eṣinṣin máa jáde nínú orí àtàn yìí wọ́n á bà sórí aṣọ yẹn, àwọn kòkòrò míì máa gorí wọ́n máa kúrò lórí àtàn wọ́n á bà sórí aṣọ, àwọn yàrá dẹ̀ mú wọ́n á dẹ̀ tún lọ wọ̀ ọ́ sọ́rùn. ǹjẹ́ ṣé ẹ lè rírú environment báyìí nílùú òyìnbó? Reality or remain. ẹ wá wò ó, ẹ tún wo another place again táwọn èèyàn ń gbé, ẹ wo ilé táwọn èèyàn ń gbé, ẹ̀yin èèyàn mi. ẹ wá imagine pójò wá rọ̀, òjò yìí rọ̀ ó heavy, kẹwàá wò ó wípé àwọn èèyàn ń gbé níbí, báwo ni ó ṣe máa jẹ́? Omi máa wọlé ni, òjò tí ì rọ̀, ẹ wo level wo omi, kò sí gọ́tà, kò sí ilé kan tó gbádùn bí. ẹ wá wo ibi táwọn èèyàn wá ń gbé ní Nàìjíríà, tí èèyàn kan sì jáde tó lóun lọ́ọ̀yà human rights activist wípé ká máa tẹ̀síwájú bẹ́ẹ̀. èèyàn mélòó tó ń gbé nínú bíbá yìí tẹ̀yìn rí, tó ń gbé nínú àwọn ilé yìí tó lè afford láti san 100,000 naira fún ọmọ nílé ìwé? ẹjá wá wo 100,000 naira yìí kò wọ $250 is $200. kéèyàn kan ṣé ẹni tó ń gba 50,000 naira tó wá ní pé báyìí o 13% ni wọ́n máa sọ fún, that is 6,500 naira. ṣóun ló fẹ́ lè afford láti lọ máa sanwó school ọmọ 100,000 naira? public school mélòó ló gbádùn ní Nàìjíríà? public school mélòó ló gbádùn ní Nàìjíríà? ká béèrè yìí lọ́wọ́ ara wa. ẹ wá wo ibi táwọn èèyàn ń gbé, téèyàn kan dìde tó lóun ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn tí ò lè jà wípé ẹ jẹ́ kí ìgbé ayé àwọn ènìyàn mi kó rọrùn. ìjà wo lẹ wá ń jà fún àwọn ènìyàn náà? ẹ já mọ́. On concern about the devastating. now ẹ wojú títì wa o, agbègbè míì tún leléyìí o, ẹ wò ó, kò sí gọ́tà, kò sí nǹkan kan, ilẹ̀ ńlẹ̀ leléyìí. níbo mélòó environment mélòó lẹ ti lè ríru eléyìí labroad? kódà kó jẹ́nu oko jù bẹ́ẹ̀ lọ, kó jẹ́nu ahéré inú igbó. ẹ wo inú ilé táwọn èèyàn ń gbé lókè lọ́hùn, ẹ wo lọ sókè lọ́hùn, ẹ wo ibi táwọn èèyàn ń gbé mẹ́. Effect of poverty in Nigeria daily. ẹ tún wo another environment, ẹ wojú títì. tẹ́ ẹ bá wojú títì yìí báyìí, tẹ́ ẹ bá sọ fún state government wọ́n á ní federal government road ni, tẹ́ ẹ bá sọ fún federal wọ́n á ní state government road ni. ẹ wá wò ó, ẹ wo bí omi ṣe wà níbẹ̀, ẹ wo báwọn èèyàn ṣe ń gbé korobá dání tí wọ́n fẹ́ lọ pọnmi lódò. bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ àwọn olórí wa ń lọ sílùú òyìnbó, wọ́n rí wọn níbi tí wàá ti wọnú ilé, wàá kàn ṣe ògiri lè kọ́nà lásán, omi á ti bẹ̀rẹ̀ sí ní dà yàyàyàyà. ẹ wá wo ilé táwọn èèyàn mi ń gbé, ẹ wọnú ilé táwọn èèyàn mi ń gbé, ẹ wá wò ó. The root of poverty. This is another area again. This is another view. ẹ wò ó, ẹni tó wà lórí ọ̀kadà yẹn, tá a bá máa wádìí lọ wádìí bọ̀, ó ṣeé ṣe kí wọ́n kó jẹ́ graduate. ó ṣeé ṣe kó jẹ́ graduate. Lies in the deprivation of people's access. ẹ wò ó, ẹ wo aṣọ tí àwọn èèyàn ń wọ̀, ẹ wo bọ́n ṣe sà. ṣé ẹ ti rí? ẹ wo ìgbé ayé tá à ń gbé ní Nàìjíríà. ẹ já wá wo environment yìí o. To necessities such as food, healthcare, and sanitation. ẹ wo ibi táwọn èèyàn ń gbé, ibi tí poverty yẹn tún wá wò wá lẹ́wù dé, wọ́n tún ń ṣe ìjọsìn, àbí ṣé wọ́n worship lélẹ́yìí lójú títì nínú ghetto. Education, to say the least. The scourge stares us in the face. Poverty surrounds us, more glaring in the suburbs of the Federal Capital Territory, Abuja. It is no news that Nigeria has overtaken India and is currently the poverty capital of the world. What perhaps is news is that Nigeria's frightening poverty statistics, instead of diminishing, is increasing. ẹ wo irú àwọn ọmọ yìí, ẹjọ́ tẹ́ irú àwọn ọmọ yìí bá dàgbà, báwo lẹ ṣe fẹ́ kí mentality wọn rí? bí mentality wọn bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí? Day by day. According to the National Bureau of Statistics, the number of people that live below extreme poverty as of April 2019 was 91.
as of April 2019 ẹ wò ó as of April 2019 2019 was 91.6 million because 91.501 that is 91,501,377 ní àwọn ènìyàn tí wọ́n live below the abject, not below poverty, not below ordinary poverty, below abject poverty in Nigeria. 91.501377. That is 91,501,377. They only approximate the envisage, but no, it's more than that. Ẹ wá wò, few months later, 1,501,377, making Nigeria the world capital of poverty. As if that was not bad enough, at the moment. Now, ẹ wo, àwọn eléyìí máa gbàdúrà ń sìn, ìpè Ọlọ́run bless me, Ọlọ́run bless me, Ọlọ́run. Meanwhile, kò sí ògùn blessing. Iṣẹ́ ṣíṣe, kéèyàn ṣiṣẹ́ ni ògùn blessing. God free me, God free me. Kò sí ògùn freedom, ìgbésẹ̀ lògùn freedom. Ọmọ ìyá mẹ́fà tí wọ́n lọ sóko ìwọ̀fà Igba Àfà lọ́jọ́sí tí wọ́n kú sóko ìwọ̀fà Igba Àfà. Àìmètè àmèrò ni. Kàkà kan múyàn kan dúró káwọn márùn lọ ṣọ̀fà kẹ́nìkan máa ṣọ̀fà káwọn márùn lọ ṣiṣẹ́ kán lè wá san owó tí wọ́n yá lóko Ọ̀fà. Àwọn mẹ́fẹ̀ẹ̀fà wá ra wọn sínú oko Ọ̀fà tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lẹ́ni lélẹ́yìí. Àwọn mẹ́fẹ̀ẹ̀fà wá dàgbà sínú oko Ọ̀fà wọ́n kú sóko Ọ̀fà. Ignorance, the greatest disease, the worst disease ever òun ló ń bá wa jà Nàìjíríà. 6 months later, the number had jumped to 90. 6 months later, that is in October 2019 rather, ó ti jump sí 94,470,533 within 6 months. Ẹ wá wò láti gbà yẹn di bá a ṣe ń sọ̀rọ̀ yìí ká ẹ wá wò bí rate of poverty bó ṣe máa tó ní Nàìjíríà. Nigeria is not working and Nigeria can never ever work. 4,470,533 people. What this means is that we have added 2,969,158 people. Now, ibi tí bàbá kan ti sọ wípé ká jókòó ká máa forí tì nìyẹn as a human rights activist, as a journalist, as a lawyer, as a human rights activist. Ṣé nǹkan tí wọ́n kọ́ wọn nìyẹn ní school pé táwọn èèyàn bá ń jìyà o kán túbọ̀ máa jìyà yẹn sí kán máa jìyà yẹn sí kán máa lárí mọ́ lọ ní. Britain wọn ò sí nínú poverty but they just sat down and they just said okay, we don't want to be part of EU anymore. Wọ́n bẹ̀rẹ̀ sí ní create awareness fáwọn èèyàn wọn. Lẹ́yìn yẹn they conducted a referendum and here they are today. Wọ́n ti dá dúró wọ́n ṣe sọ wípé because their union with EU àwọn ní population too high ìpè so because they have very high population pẹ̀lú EU àwọn máa ṣì máa dúró nínú EU nǹkan tí ò tẹ́ wọn lọ́rùn kán ṣì máa lárí mọ́ kán máa lẹ́rí mọ́ kán máa tẹ̀síwájú kán máa ṣe nìṣó. That is the problem we are facing pẹ̀lú àwọn leaders wa. People into extreme poverty. By comparison, this number is more than the population of the Gambia and Cape Verde combined. Now, the population of the people that are living below the abject poverty in Nigeria is more than the population of Gambia and Cape Verde put together. It's more than the population of Ghana, Togo, Cameroon, because Cameroon is 25 million. Ghana, Togo, Cameroon,
Republic of Benin, and Ghana, Togo, Cameroon, Republic of Benin, and Gambia put together, population àwọn tó ń live below the level of abject poverty ní Nàìjíríà. Náà ẹ wo ọmọ ènìyàn, ẹ wo ọmọ tó wà níwájú mi tẹ́ ń wò yìí, ẹ wo bí tó ti ń fi ọwọ́ tulẹ̀. Look at him, ẹ wo tó ti ń fọwọ́ tulẹ̀. You can see him. Ó ní ẹ tẹ́ rí wájú yẹn tó ń fi ọwọ́ tulẹ̀ nínú ẹrọ̀fọ̀. Bóyá èèyàn kan ti ń kọjá lọ lẹ́ni sí ó ti tọ̀ síbẹ̀ yẹn á fọwọ́ ko. Tó bá máa padà sínú ilé kò ní sanwó o. Tí ìyá ẹ̀ bá ń jẹ àgbàdo lọ́wọ́ á gbà lọ́wọ́ ìyá ẹ̀. Bí bàbá bá ń jẹ bread á já agele lọ́wọ́ á mú á jẹ. Now báwo ló ṣe fẹ́ kírú àwọn ọmọ báyìí kún gbé ìgbé ayé àlàáfíà? Healthy life. The logical question in this light of the above is, how can Nigeria be lifted out of poverty? The government has promised to lift 100 million Nigerians out of poverty over the next 10 years and set them on the path to prosperity. For us, recurrent expenditure means that you're just paying salaries and you're not doing anything. So where are the projects that the people are supposed to be working on to? Now, when you are tomate and son salary, tomate and son salary, oh she was okay. Now, when you pay salary, there is no company, there is no projects going on. So how do you create job opportunity for the people? Now, salary tí wọ́n sọ pé wọ́n san yìí, how many states ló ń san full salary fáwọn workers wọn now? Majority of them have salary. It means 13% ni wọ́n san per month. Now, how do you want to lead them out of poverty in 10 years? How do you want to create enabling environment for them? How do you want to make the atmosphere a conducive environment for them to live in? Which means that this thing is not achievable with Nigeria. We cannot continue to live like this. That is why I say pariwo Fẹ́mi Fálànà tó ń jábọ̀ size ẹ̀. Àwọn èèyàn wa tó wà lábroad, do you think they don't live the normal life? They live the normal life. They are doing the normal things. Táwọn èèyàn ń ṣe. But because the lives of their people back home kò wà conducive, wọ́n like ẹ̀, ni wọ́n ṣe sọ pé okay, let us move out of Nigeria. Wọ́n dẹ̀ mọ nǹkan ta nílẹ̀ wa. Bọ̀wọ̀ tó wá jẹ́ àjàfẹ́tọ̀ ẹni tó wà nílé tí a rò pé ọgbọ́n ó tẹ̀ ẹ́ kó sọ̀rọ̀ díẹ̀ tó mọ́pọlọ wá dání. And you are the same person tó ń sọ kùbákùgbé lẹ́nu. Be able to earn that salary. So right now, that budget needs to be looked into, and I hope the National Assembly would actually look into it and increase the amount for the capital expenditure. Our National Assembly wo ló fẹ́ ṣe mà? Ṣé National Assembly lásìkò COVID-19 tí wọ́n sọ pé kò sówó ńlẹ̀ tí wọ́n lọ ń ra billions of nairas vehicle fún each of them fún wọn tó ń ha fún wọn. Tó bá jẹ́ Europe ni wọ́n á láwọn ò fẹ́ feed our people. Ṣé National Assembly torí àwọn state governors tí wọ́n lọ ń kó palliative tó ń kó pamọ́ because of the election tó ń bọ̀ lọ́nà 2023 tí wọ́n mọ̀ bóyá wọ́n máa rí rárá tí wọ́n ṣe nǹkan kan pẹ̀ àbẹ́ the same National Assembly tó máa jà fún ẹ tó máa sọ pé kíjọba kó gbé project in place. This National Assembly tí wọ́n rí wípé Buratai tó jẹ́ Chief of Armed Forces tó ń pa tí Boko Haram ń pa àwọn sójà wa kiri tí wọ́n yọ kúrò lẹ́nu iṣẹ́ tó tún wá tún sọ pé àwọn tún endorse kó máa jẹ́ aṣojú Nàìjíríà Boko Haram sponsor. Ṣé National Assembly tí wọ́n fún wọn ní constituency allowances tí wọ́n ò lè ṣe borehole lásán tí ò worth 1 million naira sí constituency wọn, ṣé àwọn ni wọ́n fẹ́ sọ fún ìjọba pé kó gbé project kalẹ̀? They won't do that because wọ́n mọ̀ pé tí wọ́n bá ṣe
táwọn bá ń padà bọ̀ in the next 3-4 years in the next 4 years àwọn aráàlú ará tutù wọn ẹnu ò ní ká 1,000 2,000 5,000 tí wọ́n fi ń rà bọ̀ lọ́wọ́ wọn kò ní ká wọn lẹ́nu mọ́. People will want to vote for the right people, and by doing so everybody ojú wọn máa là, but they don't want that to circulate. They don't want the money to circulate. ṣó sọ pé kò sówó ńlẹ̀ ni. Ẹ lọ sí Dubai, billions of naira ni wọ́n invest síbẹ̀. Mo sì máa gbé jáde lẹ́ni. I will show it to you. You will see it. Everybody will see it. They invest our money over there. Because as citizens, if we're able to concentrate on just two, the road and the power, I think we'll go a long way. Lifting 100 million Nigerians out of poverty is just a convenient catchphrase to give the Now, they said 70% of Nigerians live on less than $2 a day. Now, poverty will not ju. When they said 90-something million people, as of 2019, live below the abject poverty, the level of abject poverty. Now, so you pay 70% of Nigerians are living, that they live on less than $2 a day. That was back then. They live below 1,000 naira per day. Èèyàn mélòó ló lè afford láti jẹ oúnjẹ 1,000 naira ní Nigeria lẹ́ni when the money is not forthcoming. Now, when you now calculate 70% from 200 million, that is 140 million Nigerians are living in poverty. And èèyàn kan ní we should continue. We should continue to build Nigeria. Lórí irọ́. We should continue to build Nigeria. Lórí ìyà. We should continue to support Nigeria. Lórí ìjẹkújẹ. Jẹgúdújẹrá. Olè. If you have access to government, do 70% of Nigeria have access to government? If you have access to pipe-borne water, clean water, does 70% of Nigerian population have access to clean water? If you have access to uninterrupted electricity, does 70% of Nigerian population have access to uninterrupted electricity, unepileptic electricity? If you have access to flight, does 70% of Nigerian population have access to flight, to fly from Lagos to Abuja? If you have access to medical treatment abroad, what about the 70% of the Nigerians that are living below abject poverty? If you have access to good education, you can afford to send your children to the best education, to the best school in the world. What about the 70% of the Nigerians who cannot afford to pay 10,000 naira as tuition on their child or in their children? Do you put theirs into consideration? No. Real info. Only I hope that UN. I hope the UN conducts referendum fast. If not, I will carry gun. I swear. Torí náà la ṣe ń create awareness pé ká máa create awareness ká máa preach fáwọn èèyàn kán lè máa gbọ́, so that any moment United Nations lè sọ pé okay, let's go for referendum, but I'm sure it hasn't got to that level. But we are going to try and continue to preach the gospel so that people can see what we are seeing. People can see what we are saying. Wọ́n lè begin láti máa perceive nǹkan táwọn ń perceive.
That is why we are creating this awareness on daily basis. Tí a jẹ́ kó sú wa, kò dẹ̀ ní sú wa. But the time is coming where there will be no time for evangelism or awareness anymore. Then we'll be paying them back in their coins. Tó bá kọ̀ láti máa mislead àwọn èèyàn wa. Because our people are dying every day. Hourly, not even daily. Impression that the government is doing something. As Nigeria joins the rest of the world to commemorate the International Day of Eradicating Poverty, the fear, however, is heightened. At the current rate, Nigeria is not only off track to meet the Sustainable Development Goals. You can imagine káwọn èèyàn máa gbé nírú environment yìí. You can imagine, and people are living here. People are dying and whining here. Why? Tí wọ́n ṣe ń gbé nírú bíbá, it's because they don't have option. Wọ́n fẹ́ bá fẹ́ lọ gbalé ní àjà. Lots of naira ló máa fi ralẹ̀. Ṣé òun lèèyàn máa sọ wípé òun fẹ́ àgọ́ pé bẹ́ẹ̀ ibi báyìí bẹ́ẹ̀ èyí tí máa tẹ̀ ṣe rí 50,000 máa rí 60,000 70,000 naira máa ṣì rent a room. Wọ́n wá kó ọmọ ìyàwó wọ́n á kó gbogbo wọn páàkì wọn sínú ilé bíi ṣàǹdé. Wọ́n pray, they don't pray to live in this kind of environment. They don't pray. Nobody prays to live in this kind of environment. But because of the situation tí wọ́n bára wọn ní Nàìjíríà, òun ló mú wọn tí wọ́n ṣe ń gbé nírú environment yìí. Torí náà la ṣe ń kìlọ̀ fáwọn olórí wa lénìí pé kí wọ́n ṣọ́ra. Ìgbà àìsàn máa tó dé láìpẹ́. Tó ń bá kọ̀ gbogbo ìsọkúsọ tí wọ́n fẹnu ara wọn sọ kiri yẹn, tó ń bá kọ̀ tó hàn bá stop ẹ̀, ẹ̀san ó ń bọ̀ lórí wọn láìpẹ́. Ṣùgbọ́n bó ṣe máa wá mi ò mọ̀ o. Àwọn tó máa ṣe mi ò mọ̀ o. Àwọn tó máa yarọ́ lára wọn mi ò mọ̀ o. Bó ṣe máa wá jáde, bó ṣe máa wá jẹ́ mi ò mọ̀. But I am very sure wípé wọ́n ti ọmọ Yorùbá kan ògiri. And some people are ready to fight. Now look at this building. Tó wà ní left hand side mi, this is a toilet. Táwọn èèyàn ti ń toilet, tó ti ń yàgbẹ́. Ẹ wá wò, you can imagine bírú toilet ṣe máa wá rí. Bóyá lára àwọn omi tó ń jáde nínú toilet, bóyá ònìyàn tó ń ṣàn jáde ní inú toilet tẹ́ ẹ̀ ń wò yẹn. Tẹ́ ẹ bá wá sí toilet ẹ máa wá rí gas burúkú kan tó máa jáde ńbẹ̀. And they got no option than to go there láti yàgbẹ́. Tó bá wá fẹ́ wẹ̀ láàárọ̀ kùtù ẹ máa wá rí wọn tó máa set. Ìyá alágbájá ta ló wà ní bathroom? Ìyá àtàmẹ̀dò. And meanwhile, in your house, you sit down at your comfort room, comfort apartment. In your comfort apartment, you do whatever you like. Àìmọye toilet, àìmọye bathroom nínú ilé jẹ́ pé you can easily go to anywhere, walk anywhere and take your bath. And you don't want that to circulate. Kó dọ́dọ̀ àwọn tí wọn ò ní agbára. Bó tẹ̀ jẹ́ 2-bedroom flat. Ṣó pọ̀ jù fáwọn ọmọ Yorùbá. Ṣó pọ̀ jù fáwọn ọmọ Nàìjíríà. When you are 18, kàn fún ẹ ní 2-bedroom flat. Bẹ̀tẹ̀ bá rí 2-bedroom flat tí wọ́n kọ́ àwọn ọmọ bá sọ pé low cost estate. Àwọn èèyàn nílẹ̀ afford ẹ̀. Kí lorúkọ ẹ̀? Kí lorúkọ Governor Fáṣọlá? Ó kọ́ building kan sí Jankara. Tẹ́ bá ń lọ láti Àgbàdo Ìjàyè, ẹ ń lọ sí Àgbàdo crossing. Tẹ́ bá ti kọjá ọjà Jankara, by the left hand side, almost opposite Lambeth Palace. Ẹ máa rí 3-story building, bí 3-story or 2-story building. 2-story building. As at 2007, as at 2010, I went to that kíní tí mo lọ price iye tí wọ́n ta flat níbẹ̀. Ẹ bèrè pé ló ni wọ́n ta 12 million naira ni wọ́n ta 3-bedroom flat. Èèyàn mélòó ló lè afford láti ra yẹn? But many now believe that up to 25% of the world's extreme poor will live in Nigeria by 2030. The 2020 budget is expected to accelerate the pace of our economic recovery. 2020 is expected to accelerate the pace of our economy
ṣé kò sí. ṣé kò accelerate ẹjọ́ àti decelerate àti accelerate ìkọ̀ọ̀kan náà kan ni bóyá mo dẹ̀ parọ́ ó accelerate backward it's an acceleration acceleration ni backwardness or forwardness whatever ó accelerate ẹ̀ backward ni àbí bẹ́ẹ̀ kọ́ ṣèbí tí mọ́tò bá wà tó bá ní front gear jẹ́ 1 2 3 4 5 ó tún lè ní reverse wọ́n á tún reverse ẹ̀yìn ara movement ni kábíyèsí kan ní side àkókò ń gbà kan rí ó ra mọ́tò ó wá gba driver tí wọ́n bá ń lọ láti àkókò lọ sí èkó reverse ni driver yìí máa fi rìn láti àkókò dèkó ní dárúkọ ìlú yẹn torí it's a very popular town driver tó bá ti start mọ́tò báyìí ó máa fi sí reverse ló máa gbé láti àkókò lọ sí èkó dèkó gbẹrẹgbẹrẹ tó bá ń lọ sí ìbàdàn reverse ló máa gbé dé ìbàdàn bàbá ìwà bá ọba yẹn ṣiṣẹ́ bí ọdún 3 lẹ́yìn ẹ̀ ló wá sọ pé òun ò ṣiṣẹ́ mọ́ wọ́n bẹ́ẹ̀ tí olóhùn ò ṣiṣẹ́ mọ́sẹ̀ ìgbà tí wọ́n wá gba driver míì tí wọ́n wá gbà ló wá jẹ́ kí wọ́n mọ̀ wípé mọ́tò iwájú ló máa fi rìn kì í ṣe ẹ̀yìn so bí nàìjíríà ṣe rí nìyẹn the face of our economy ó ti ń accelerate láti 2020 ṣebí torí ẹ̀ lẹ́ṣẹ́ ṣebí ohun accelerate lẹ́ṣẹ́ rí àwọn boko haram tí wọ́n jí ọba gbé tí wọ́n ń béèrè 200 million ransom that is an acceleration in the face of economy torí ẹ̀ lẹ́ṣẹ́ rí tí wọ́n ń pa ọba nípa ẹ̀sìn tí kò sí nǹkan tí wọ́n ṣe sí torí ẹ̀ lẹ́ṣẹ́ rí àwọn China tí wọ́n wa kùsà wa torí ẹ̀ náà lẹ́ṣẹ́ rí wọn tí wọ́n ṣe anyhow bó ṣe wù wọ́n that's an acceleration in the face of our economy he's right. Both economic diversification, enhance competitiveness, and ensure social inclusion. We are optimistic of attaining higher and more inclusive GDP growth in order to achieve our objective of massive job creation and lifting many of our citizens out of poverty. Wọ́n ti ṣe náà gbogbo nǹkan tí wọ́n sọ yẹn náà ti ṣe. The high rate of poverty in Nigeria has been attributed to the unprecedented level of corruption in government. Look at where my people are living. Look at that gutter. Ẹ wo drainage. Look at drainage. Ẹ wo àwọn ẹlòmíì tó máa yàgbẹ́ tán nílé wọn á sọ sínú drainage yẹn. Torí omi wà ń bẹ̀. Ẹ wo nylon ní drainage. Ẹ wo ibi táwọn èèyàn ń gbé. Ẹ wo ibi tí wọ́n ti ń dáná. People will come to them, they will patronize them, they will buy food from them. Drainage ni ẹ wo ibi tí wọ́n ti ń dáná lójú títì. That is the facelift of our economy ni ẹ o. Òun lè rí yẹn. Táwọn kan sọ wípé kí Nàìjíríà ṣe máa continue. And largely affecting all spheres of society. Many believes the president has not done enough. There are no evidential proof to show that this government is committed to eradicating poverty. Rather, the government is complicating and compounding our poverty situation by going and borrowing. Nigeria has become like a debtor nation. Nigeria is all over the place with going everywhere, cap in hand, begging all conceivable creditor all over the place, China and the rest of them. Over the years, the full No. Ẹ jẹ́ ká wòye gbèsè tí Goodluck jẹ. Ẹ jẹ́ ká wo gbèsè tí Goodluck jẹ. Ẹ jẹ́ ká wòye gbèsè tí wọ́n jẹ. Jáde. Okay, now let's continue. Ẹ má jẹ́ kí èèyàn ó dá wa lágara. Now, Nigeria, instead of kan lift àwọn èèyàn kúrò nínú poverty, they keep borrowing every day.
wọ́n yáwó síwájú àti síwájú sí ni. Factors have largely contributed to the high rate of poverty in the country. These include corruption, lack of education, poor medical care, unfair distribution of material resources. Now, lack of education tí Baba Falana ń pariwo nìyẹn o. Ìpèsè envisage education for all in our supposed republic. Ó ní bàbá yìí sọ pé no education, no good health. Poverty in the country. These include corruption, lack of education, poor medical care, unfair distribution of material resources, among others. So why do you want to increase the tax on these people that are already there without basic amenities and further impoverish the entire nation? If the government is broke, let them tell us they're broke and find other ways to fund the budget. Again, we're also doing debt management and paying huge amounts on it. We need to look at other sources of making money, other sources of collecting this tax, not on the common man that is already paying excessively. President Muhammadu Buhari has promised to lift over 100 million Nigerians out of poverty before the end of his second tenure. But Nigerians hope this won't be the usual rhetoric. Roots TV Nigeria. Ẹ̀yin èèyàn wa, a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ bá wa fi sùúrù ẹ fi gbádùn fídíò tí a nà sójú agbágbé yẹn. Ojú tí ẹ ti fi ń wò wá sòfà kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá sòfà kò ní di pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run. Àwọn kọ̀ọ̀kan wà tí mo fẹ́ kí àwa gbé yẹ̀wò lónìí. There are some things tí mo fẹ́ kí a gbé yẹ̀wò. Ó ń bọ̀ àwọn là ń dẹ́ẹ̀dẹ́ ọmọ Yorùbá pátápátá níbikíbi tí a bá wà lórígun mẹ́rin àgbáyé. Ẹ jẹ́ ká ronú wa lásìkò yìí. Mo wá fẹ́ kọjá sí ọ̀dọ̀ àwọn aráàlú báyìí. Kí ni nǹkan tí mo fẹ́ sọ fún àwọn aráàlú wa lónìí? Ó ní wípé ní Nàìjíríà tá wà yìí, as long as we continue with this country, kò síbi tá à ń lọ o until tá a bá sọ pé no, can make up mind wa once and for all. Now ẹ jẹ́ kí n share screen yìí fún wa kí gbogbo wa lè rí. Let me share the screen so that gbogbo wa rí. Ẹ má bínú. So that we can all see what I am seeing here. Mo sọ lẹ́ẹ̀kan, it just seems as if I was joking. Tí mo sọ wípé nǹkan kan báyìí ló ń ṣẹlẹ̀ ní UCH nílùú Ìbàdàn. This is it. Now ẹ jọ̀ọ́ ẹ bá wa reduce it. Tí a bá ń sọ̀rọ̀, people might be thinking that pé àsọdùn. No, it's not about àsọdùn, please. We are just trying to face the reality. Wípé this is precisely what is going on in the country. Mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ tí kìíní ò lè zoom o. Mi ò mọ reason tí kò ṣe. Now, water scarcity hits Nigerian foremost teaching hospital UCH. Toilets left unflushed. Now, tó bá ń ṣe pé mo láǹfààní, this article, this is Sahara Reporters. Ìgbà wo ló jáde? Let me check the date. Yes, March 31, 2021. Ó ní article yìí jáde. If I had my way, I would have loved, or I have the contact of Baba Falana. I would have loved to send this article to him. But look at what you want Nigeria to continue to look like. Water scarcity hits Nigeria's foremost teaching hospital.
UCH, University College Hospital, toilets left unflushed. And where's UCH? UCH is in Ibadan. Now, ẹ wá wò ó. Ní 1978, 1970s stroke early 80s, the king of Saudi Arabia, Omar Wasi, this particular UCH, not to gba treatment. Now, can we imagine pé now pé bàbá yìí wá láti Saudi Arabia, ó wá fẹ́ wá gba treatment ní Ìbàdàn, ó wá rí irú situation of things like this. Do you think he will ever come back again? Because I'm very sure wípé kí news tó lè gbèrú nǹkan báyìí kò ń ṣọ̀rọ̀ wákàtí kan, kò ń ṣe wákàtí méjì, kò ń ṣe wákàtí mẹ́ta, òun lomi ti lọ ní teaching hospital yìí. And this is one of the foremost teaching hospital ní Nigeria. No wonder tí governor máa sick, Ajimobi sick, wọ́n gbé lọ s'Èkó, because the state of UCH has deteriorated to the extent that he could not receive a treatment of the treatment in that particular hospital. Facility kankan ò sí ńbẹ̀ mọ́. That is Nigeria that you and I found myself. And the warning today is that change your mind before it's too late. Tá bá ń gbé sókè, tá bá ń gbé wálẹ̀, a time is coming tí àwọn tí wọ́n ń jà yìí tó bá dáwọ́ dúró pé they are no longer interested anymore. Ìyà tí wọ́n ń jẹ àwọn tó wà nílé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Now, ẹ jẹ́ ká sáré kà díẹ̀ ká tó tẹ̀síwájú. Wọ́n ní the patients are the Nigeria's first. Ẹ jẹ́ ká wò. Nigeria's first what? First teaching hospital. Nigeria's first teaching hospital. University Teaching Hospital, UCH in Ibadan, Oyo State, are currently having trouble getting water and are being forced to make use of sachet water. What a shame. What a big shame on our government. What a big shame on the Yoruba people. The first teaching hospital in Nigeria, UCH, wọ́n wá lo sachet omi láti fi ṣe kíni, láti fi tamba nínú toilet. There is no water to flush. And some people want us to continue with this situation or with the way things are in the country. Someone in his right sense of mind, in his right place of mind, telling us to continue with the situation of things. Tó ń lọ báyìí. This is terrible. A journalist who was admitted at the hematology daycare unit on Tuesday, that was yesterday, lamented that the people find it difficult to flush toilets, let alone getting water to do other things. Mi ò mọ̀ bóyá Baba Falana mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Because if really tó bá gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, if really tó bá mọ̀ pé nǹkan báyìí ń ṣẹlẹ̀, and tó yìí sọ pé we should continue with Nigeria, then he is a wicked soul. He is heartless. If there is an adjective tí mo lè lò láti fi qualify wọn, beyond that, I will call him that. The first teaching hospital in Nigeria kò sí omi láti flush toilet.
Now, how do you expect somebody to lọ sí hospital? Wọ́n jọ wà ní the same ward. Ó ní toilet disease. Wọ́n jọ wà ní the same ward. Pẹ̀lú patient míì, ó wá lọ sínú toilet yìí, ó gbèdì sórí zinc. Àbí kí ni wọ́n máa ń pè sit, ó yàgbẹ́, kò flush. Àbí ó kàn flush partially. Ẹlòmíì wá débẹ̀, bóyá orí ló fọ́ tó kàn débẹ̀. Ó wá lọ sínú toilet yìí, ó wá jókòó tún gbèdì sí the same toilet. Now, how do you qualify this when he gets home? Just envisage it. What do you think will happen to that particular person? A contact the toilet disease. Agbe lọ sílé, a bẹ̀rẹ̀ sí ní nurse. From there, a bẹ̀rẹ̀ sí ní spread it. Bóyá fún ọkọ àbí fún ìyàwó. This is one of those things. Tari, Tashin sọ wípé we must leave that country. What Femi Falana failed to understand is this. Tó bá fi wèrè sílẹ̀ kó sìnkú ìyẹ́ ẹ̀, ó ṣeéṣe kó sún jẹ. Wèrè àbí afọ́jú tó ní o máa sọ ẹ́ lóko, ó yẹ kó ti mọ̀ pé tí òkò yóò bá sí lọ́wọ́ àti wà lábẹ́ ẹsẹ̀. Àwọn tí wọ́n sọ pé àwọn fẹ́ jà, àwọn fẹ́ kúrò nínú oko ẹrú, bóyá oko ẹrú yìí ló sì wù bàbá yìí kó máa wà. Kò farabalẹ̀ kó jókòó kó lọ bá wọn wípé kí ni nǹkan tẹ̀yin ní dání, kí ni nǹkan tẹ́ gbé dání gan, kí lẹ rí lọ́bẹ̀ tẹ́ ẹ fi garu ọwọ́, tẹ́ ẹ fi sọ pé ẹ fẹ́ kúrò Nàìjíríà àbí ẹ fẹ́ gba òmìnira yín. Kí ni plan tẹ́ ẹ ti ní? Has he ever done that? Capital no. Ignorance is a disease, killer disease. It kills faster than cancer. And that is the problem tí Baba Falana face lọ́wọ́lọ́wọ́ báyìí. Ignorance. Wọ́n lè wà educated. But education has nothing to do with civilization. It has nothing to do with intelligence. It has nothing to do with wisdom. Another source who works in the country's first teaching hospital confirmed to Sahara reporters that relations of patients have been struggling to get water for their sick loved ones. The relations of the patients have been struggling to do what? To get water for their sick ones. That is pé kò ń ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Wọ́n tiraka, wọ́n gbìyànjú ni láti get omi fún àwọn ènìyàn wọn. Tẹ́ bá dénú wọ́ọ̀dù yẹn sìn, ẹ máa ti rí 25 litres of omi tó máa ti set fún gbogbo àwọn patient. Kí ni 25 litres yìí? Kí ló mean? Omi. In case àwọn èèyàn bá fẹ́ toilet. Ẹlòmíì tó bá máa yá ṣe máa rí gorodome ní corridor hospital, the first teaching hospital in Nigeria. That is Nigeria for you. That is Nigeria for you. Teaching hospital. Not ordinary teaching hospital, but the first teaching hospital in the whole country called Nigeria. Now go to the first skyscraper in Africa now, Cocoa House. Ẹ lọ wo state tó wà. Ẹ kúrò ńbẹ̀ lọ sí Liberty Stadium. Tó bá jẹ́ Western World ní Liberty Stadium wà. Wọ́n á ti renovate, wọ́n ti lè increase capacity sí 150 capacity, 1000 capacity. Kò kúrò ní bó ṣe wà nígbà tí bàbá wo lọ́wọ́ kọ. Ẹ wo peace ẹ wo environment ẹ. Are we progressing or we are digressing? We are not moving forward in that country. And as long as we remain together as a country, kò lè ever see progress nínú ìlú yẹn. Bí ìlú yẹn ṣe ń lọ sẹ́yìn bẹ́ẹ̀ náà lè gbé tí ayé àwọn èèyàn tó ń gbé bẹ́ẹ̀ ṣe ń lọ sẹ́yìn.
The source said toilets are sometimes left unflushed for some time as a result of the water scarcity. The spokesperson for the UCH, Toye Akinrinola, confirmed the development in a text message, saying the management was carrying out some rehabilitation works in the hospital. Wọ́n á rí àwáwí. A rí èèyàn kan tó insult, tó molest, tó harass a security man this week. The video gbé tó dẹ̀ ń deny ẹ̀. That is Nigeria. Few days ago, video kan jà rànràn káàkiri níbi tí èèyàn kan tí wọ́n fẹ́ gbé lọ sí kóòtù tó ń rìn fanda níbi tí wọ́n gbé sí tó ń para tó ń ṣe everything. He was moving and walking freely and majestically. But few minutes later tó ń lọ sí hospital ó wá dẹni tó ń fi crowd ṣọ́bẹ̀ sí fi rìn tó ń rọra ń bá gbé ẹsẹ̀. Ìlú Nàìjíríà ní irọ́ ti jọba and òótọ́ ò dẹ̀ lè ever reign in Nigeria. So what are we talking about? Until taba dìde láti kúrò Nigeria, we will be going nowhere. Because the country will keep moving backward, a step forward and 1,000 steps backward. Now he said, it is true that water supply in UCH has been epileptic in recent weeks. In recent what? In recent weeks. In recent weeks. That is for many weeks. Ẹjọ́ rehabilitation wọn ni wọ́n fẹ́ ṣe ní hospital tí ò ń ṣe ìlú. Tí wọ́n lè ṣe kí wọ́n parí ẹ̀ within a day or 2 days. But weeks. Which means pé months. Torí pé ó kàn fi yẹn qualify ẹ̀ ni. When you say weeks, not 1 week, not 2 weeks, not 3 weeks, not 4 weeks, not 6 weeks, not 8 weeks. It has become months. It's regrettable that our services are being disrupted, but in the next 2 weeks, we should be done with the renovation. Èèyàn tó fi ogún ọdún tó fi pinlẹ̀ṣẹ̀ wèrè ọdún mélòó ló fẹ́ fi ya wèrè ọ̀hún ẹ̀yin èèyàn wa ọdún mélòó ni ẹni bẹ́ẹ̀ fẹ́ fi ya wèrè tó fi ogún ọdún pé tó fi pinlẹ̀ṣẹ̀ wèrè. That's Nigeria. Kò tán síbẹ̀ o ẹ̀yin èèyàn wa kò tán síbẹ̀ àtọ́ àwọn kọ̀ọ̀kan wà tí mo sì máa fi hàn wá lónìí tá a ṣe nílò láti kíni láti sọ pé a fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú Nàìjíríà mọ́. Àwọn átíkù kan wà ń bí tí bàbá Fálànà tó ń sọ wípé kán build Nàìjíríà, kán build economy Nàìjíríà. How can you build the economy of a country níbi tí àwọn olórí tí wọ́n ti ń jalè tí wọ́n ń kówó òlu lọ sí orílẹ̀-èdè míì láti lọ fi build another man's country? Who are those people that will build the economy of the country? Ẹ jọ̀ọ́, who are those people that is going to build the economy of the country? Ṣé àwọn tí ò níṣẹ́ lọ́wọ́ ló máa build the economy country? Ṣé àwọn tí pé wọ́n ṣiṣẹ́ wọn rówó oṣù gbà àbáwọn tí wọ́n ṣe iṣẹ́ wọ́n gba 1,000 naira tẹ́lẹ̀ 100,000 naira tẹ́lẹ̀ wọ́n wá ń fún wọn ní 13,000 wọ́n wá ń gba 13,000 naira lóṣù? Ṣáwọn ló fẹ́ build economy? Ṣáwọn tí wọ́n ń gba 50,000 naira tẹ́lẹ̀ tó wá di pé wọ́n ń gba 6,500 naira lóṣù ṣáwọn ni wọ́n fẹ́ build economy? Now look at nǹkan tó wà ní ojú àgbàgbé lẹ́yìn yẹn. 13 Nigerian security chiefs. Tó bá ń sọ̀rọ̀ nípa security chiefs, àwọn olórí àwọn ọlọ́pàá ó wà ń bẹ̀, olórí sójà wà ń bẹ̀, olórí navy wà ń bẹ̀, olórí DSS wà ń bẹ̀, olórí air force wà ń bẹ̀. 13 of them. And others nìyẹn o, and others. 13 Nigerian security chiefs. And what? And others stole over 152 billion naira
billion naira stash loot in United Arab Emirates. Wọ́n jí owó wa, wọ́n kó lọ sí UAE. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ra àwọn property síbẹ̀. Wọ́n máa fi ra ilé, wọ́n fi ra hotel. Wọ́n máa ṣe bó ṣe wù wọ́n. And some people are sitting down there. Wọ́n ní ká sì continue with that country. Should we continue this way? Kí life wa bẹ̀rẹ̀ sí ní worse by the day? Àbí ká dìde, ká jà fún ilẹ̀ wa, ká jà fún òmìnira wa. God is not going to come down from heaven and save us. Àwa gogo la máa save ara wa. Àwa gogo la máa jà fúnra wa. T'Ọlọ́run bá sọ fún àwọn ọmọ Ísírẹ́lì, Mósè, ó yá lọ kó àwọn ènìyàn mi kúrò nílẹ̀ ìlérí. Tí Mósè bá jókòó, Olúwa wa kó wa jáde, Olúwa wa kó wa jáde. God will just fọwọ́ lẹ́rán and be watching him. Ọlọ́run ti jẹ́ kí àwa ó mọ̀ wípé ìyà ń jẹ wá. Ọlọ́run ti jẹ́ kí àwa mọ̀ wípé àwọn tí wọ́n pera wọn lólórí yìí olè ni wọ́n. And you see majority of them, wọ́n á jọba nífẹ̀ẹ́, wọ́n á jọba lọ́yọ̀ọ́, wọ́n á jọba ńbàdàn, wọ́n á jọba ní Abẹ́òkúta, wọ́n á jọba ńjẹ̀bú, wọ́n á joyè lóńdó, wọ́n á joyè everywhere. Ẹ má bínú oyè mo fẹ́ mi. Wọ́n á joyè everywhere. Wọ́n á lọ sí church, wọ́n á fi wọ́n joyè ńbẹ̀. Wọ́n á lọ sí mosque, wọ́n á fi wọ́n joyè ńbẹ̀. Ẹ máa wá rí pastor, ẹ máa rí imam, ẹ máa rí olórí aláwo tó máa jókòó tó máa gbàdúrà fún 247. Wòlíì tó bá ń ṣerú ẹ̀, àbí pastor tó bá ń ṣe bẹ́ẹ̀, àbí general overseer tó bá ń ṣerú ẹ̀, àbí aláàfáà àbí imam tó bá ń ṣerú ẹ̀, àti babaláwo tó bá ń ṣerú ẹ̀, oníṣègùn. Ẹ ń wa iná lé ara yín àti àrọ́mọdọ́mọ yín lórí ni, torí ẹjọ́ ń pín ni. Ẹ̀dá tó bá ta ọjà ayẹ̀pẹ̀ á gbowó òkarahun. Ẹ̀dá tó bá tajà òkúta á gbowó òkarahun. Torí ìgbà tí ẹ̀san bá máa ké, gbogbo ilẹ̀jọ́ máa pín papọ̀. Gbogbo yín pátá láìkọ́ ẹnìkan, kìdẹ̀ wá ń ṣẹ̀yìn nìkan àti àwọn ọmọ yín àtàrà ọmọ yín, ẹ máa jẹ ìyà yẹn ni láṣẹ lọ́wọ́ Ọlọ́run. Ẹ sì jẹ́ ká dìde, ká pawọ́pọ̀, ká yọra wa kúrò nínú oko ẹrú, nínú ìdààmú, nínú hílàhílo, nínú làásìgbò tá a wà yìí. Kò tí ì tán ẹ̀yin èèyàn mi, kò tí ì tán rárá at all. Kò tí ì tán. This is another article. This is another. Mo wà fully loaded ní, but time ti against me. Ẹ wo, a lè ka gbogbo eléyìí tán lẹ́ni. Dubai property and oasis for Nigeria's corrupt politician elites. Ìyẹn ni pé ibi tí wọ́n máa ń kó àwọn owó wa lọ, tí wọ́n máa ń kó gbogbo àwọn nǹkan wa tó bá loot, ibi tí wọ́n ń kó lọ. For now, ó nìyẹn. That is Nigeria. Now, ẹ jẹ́ ká wá fi àsìkò yìí ẹ dúró. Now, this is Nigeria. Ọlọ́run nìkan ṣoṣo ló lè jà fún rẹ̀. Irú nǹkan tó ṣẹlẹ̀ ní Kwara lọ́wọ́lọ́wọ́ lélẹ́yìí o. Now, it happened again in Bauchi State. Àìmọye èèyàn ló ń fi Jésù rẹ́rìn-ín. Àìmọye èèyàn ló ń fi Ọbàtálá tayín. Àìmọye èèyàn ló ń fi oríṣiríṣi ẹ̀sìn tó ń fi wọ́n ṣe ẹ̀yẹ. Now, this is Nigeria. Bauchi community torture, burn man to death for allegedly insulting Prophet Muhammad. Can you fight for Muhammad? Why don't you allow the Muhammad to fight for himself? Èèyàn tẹ́tí pa àyè iṣẹ́ tún lè padà create ẹ lè dá mọ́ sínú ayé. Can you create a soul? This same Quran tẹ́yìn gbé kiri says you must not, thou shall not kill. The same Christian Bible tẹ́yìn gbé kiri says thou shall not kill. Why are you killing in the name of religion? Ẹ wo, èmi kàn gbé yẹn wá ní kákan rí
now ẹ jẹ́ kí a wá kọjá lọ sí ọ̀dọ̀ àwọn gómìnà wa. Ìkìlọ̀ tá a fẹ́ fún wọn lélẹ́yìí finally lónìí ká tó máa lọ torí ó kò tó bá ti di 10:30 gẹ́gẹ́ a máa kúrò lórí ètò. Ìkìlọ̀ tí a fẹ́ fún àwọn gómìnà wa òun lélẹ́yìí ẹ̀yin èèyàn wa. Gómìnà Benue State gbogbo alágbọ́ bí wọ́n ṣe ń pariwo tó ń ké tantan wípé nǹkan báyìí làwọn Fúlàní ń ṣe nǹkan báyìí làwọn Fúlàní fẹ́ ṣe gbogbo wa la gbọ́. Ṣùgbọ́n bá a ṣe pariwo tó yìí náà la sì rí àwọn gómìnà wa kan o tí wọ́n ń sọ wípé àwọn ń fẹ́ gba Fúlàní lálejò. Ibẹ̀ láti rí àwọn ọba kan tí wọ́n sọ wípé àwọn fẹ́ gba Fúlàní lálejò kì í ṣe lálejò lásán wọ́n máa fún wọn nílẹ̀. Ibẹ̀ láti rí àwọn kan torí pé wọ́n fẹ́ di president tí wọ́n sọ wípé ẹ jẹ́ kí ilẹ̀ tó kù nílẹ̀ Yorùbá tá a lò mọ́ ká kó fáwọn Fúlàní kó máa lò ó. Káwọn gómìnà gbogbo ilẹ̀ tí wọ́n bá lò ńlẹ̀ wọn kó gbélẹ̀ fáwọn Fúlàní kó máa lò ó. Lóòótọ́ a lè fẹ́rù wọn kù àwọn lọ́mọ àlè tá a nílẹ̀ Yorùbá. Now inú ìwádìí pé ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀ mo fẹ́ kọ́kọ́ fi yín sí suspense kí n tó gbé wá ni. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní yàjóyàjó. Ìkan lára àwọn gómìnà tó fàyè gba Fúlàní nílùú ẹ̀ àwọn Fúlàní mà ti ṣọṣẹ́ o ẹ̀yin èèyàn wa báwo lọ́n ṣe ṣọṣẹ́ ẹ farabalẹ̀ mò ń bọ̀ wá ẹ wá lo àsìkò yìí kẹ́ ẹ sọ fún Akérédolú kò gbóná kò tutù ẹ sọ fún lo àsìkò yìí kẹ́ ẹ bá wa ké tí Fáyẹyé ọ̀gá ẹlẹ́yìn dobinù bíi tiwa ẹ má gbàgbé o ẹ lọ síbẹ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun ẹ lọ sọ fún gómìnà wa ń bẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ẹ má gbàgbé kẹ́ ẹ lọ sí Kwara o ẹ má gbàgbé kẹ́ ẹ tọ́ọ̀ṣì Kogi bẹ́ẹ̀ bá wá kúrò ń bẹ̀ tán ẹ lọ sípínlẹ̀ Ọ̀yọ́ o ẹ lọ sọ fún Ṣéhù Mákindé ẹ má gbàgbé kẹ́ ẹ sọ fún Sanwó-Olú nípínlẹ̀ Èkó tẹ́ ẹ bá wá kúrò ń bẹ̀ tẹ́ ẹ bá lọ sẹ́kìtì Ògùn ẹ má gbàgbé kẹ́ ẹ sọ fún pé Fúlàní Tọ́lá àbí ikú Tọ́lá yo wípé ó ti ń rúgbó bọ̀ ìbí ńgbà tá à ń sọ̀rọ̀ ẹlẹ́nu wa rùn bẹ́ẹ̀ ni ẹ ṣeun ìyá wa Ọláyínká Àdùkàdé wọ́n ní òṣì yẹ wọ́n ní ìdílé wọn it's about time we start attacking Dubai lè àtàkì Dubai lè àtàkì wọn a kàn lè máa sọ̀rọ̀ wọn síta ni ká máa pariwo ẹrẹ́sẹ̀ wèrè òbú ẹsẹ̀ ìta ló wá fẹ́ kó ẹsẹ̀ sílẹ̀ ìyá ló fẹ́ kó bàtà sílẹ̀ orí bàtà kérúbù kò ṣe sẹ̀lẹ̀ ló fẹ́ kó bàtà ẹ̀ ni wọ́n ní tí tẹnìkan ò bá bàjẹ́ tẹnìkan ò sún wọn nǹkan táwọn fi ń gbé ẹkọ́nọ́mì wọn nìyẹn àwọn lórí burúkú làwọn lórí wa mélòó nínú àwọn òyìnbó ló lè ṣerú nǹkan tí wọ́n ṣe India bí England ṣe bó ṣe colonize Yorùbá bó ṣe colonize Nàìjíríà bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe colonize India ǹjẹ́ nǹkan tí wọ́n ṣe ní Nàìjíríà lónìí wọ́n lè dán wò ní India England wà lára àwọn orílẹ̀-èdè tó colonize America ibi tí America ti ń dúró ní ṣé England lè dún bẹ́ẹ̀ China England ló colonize China ibi tí China ti ń dúró ní wọn bí aláya UK dá kó dún bẹ́ẹ̀ àwọn olórí wa ló dìídì gbé wa sílẹ̀ fún wọn torí selfish interest wọn ẹ wò pápápá ẹ má jẹ́ ń dá wa lágara ẹ jẹ́ kí n gbé kíní ìsojú àgbàgbé kí gbogbo wa ò rí ẹ jẹ́ ká rí ẹ̀yin èèyàn wa ẹ bá wa gbé sókè òun lélẹ́yìí mò ń bọ̀ òun lélẹ́yìí ìpínlẹ̀ Ebonyi ló ti ṣẹlẹ̀ inú mi dùn pó ṣẹlẹ̀ kó tó di wípé a gba òmìnira wa inú mi dùn pó ṣẹlẹ̀ lójú ẹ̀mí mi o inú mi dùn pé inú ọdún yìí gan-an ló ti ṣẹlẹ̀ inú mi wá dùn pé gbogbo wa wá rí báyìí ẹ wá wo nǹkan tí gómìnà Ebonyi State tó sọ o ìgbà wo ní átíkù yìí jáde on 31st of March lẹ́ni yìí ò ní átíkù yìí tó jáde news yìí jáde wá o ẹ wá wo àkọlé tó wà ń bẹ gàdàgbà ẹ wò ó kẹ́ ẹ wá sọ fún Fáyẹmí
ẹ sọ fún Olúwo kẹ wá sọ fún ọ pé kó wá kọ́ ẹ̀kọ́ ìkìlọ̀ pàtàkì. Despite protecting Fulani herdsmen in Ebonyi, they still kill my people. Governor Umahi òun ló lament yẹn o. Ṣé ẹ ti rí? Despite the fact that I protect Fulani herdsmen in Ebonyi State, they still killed my people. Your people ni wọ́n ṣì ń pa. They are still coming to the government house. They are coming to the government house. Ẹ sọ fún Akérédolú torí ò bá fẹ́ burú lọ́rùn ẹ̀. Ẹ sọ fún Ṣèyí Mákindé tí ò bá fẹ́ ya wèrè mọ́tilẹ̀. Ẹ sọ fún Oyètọ́lá ní ìpínlẹ̀ Ọ̀ṣun torí ò bá fẹ́ burú. Ẹ sọ fún Ṣèyí Mákindé tí ò bá fẹ́ bu kíre, tí ò bá fẹ́ ríru kíre. Ẹ wá sọ fún Adétọ́lá àbí kí lórúkọ ẹ̀ nípínlẹ̀ Ògùn. Ẹ sọ fún Ṣèyí Mákindé, ẹ sọ fún Sanwó-Olú pé tẹ́lẹ̀ dáhùn ò bá fẹ́ burú mọ́tilẹ̀ kó wá kọ́ ẹ̀kọ́ kó tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ebonyi. Now ẹ jẹ́ ká ka article yìí. The governor Dave Umahi of Ebonyi State has reacted to the killing of at least 25 people in a Gede community in the Ikilo local government area of the state, saying that despite protecting Fulani herdsmen in the state and southeast region, they still killed people of Ebonyi. They've just started. Baby, you people think we are joking, that everything turns on propaganda ni. That is in continue feel. Abi, now it has come to this level now. Thank God it happened while we are still shouting. It's happening right there. You have been protecting the Fulani interest in your land. Àwọn èèyàn tí wọ́n sọ pé the Fulani people live nomadic life. Ṣé rò pé wọ́n ṣeré ni? You can never ever be at peace with them. You want peace, but they want violence. Now, Umahi, who visited the scene of the occurrence on Tuesday, stated that he knew the sponsor of the Fulani herdsmen's killing, but will not disclose their identities yet. Orí ẹ̀ ti dàrú. Ẹ sọ fún Umahi pé ẹlẹ́dàá ẹ̀ ó ti burú. He's mad. He's stupid. He's a bastard. He's a fool. You know the sponsors of the Fulani herdsmen killing, but you don't want to disclose their identities yet. Orí ẹ̀ ti dàrú. If you are a normal human being, you know your enemy, and you still allow your enemies to keep killing you, to start killing your people, and you are protecting their interest. What about our leaders? What about Sanwo-Olú? Táwọn pa àwọn èèyàn ní state here tó dẹ̀ sọ pé propaganda ni, fake news. They are coming to him very soon, very shortly. He will be visited. He will be visited very shortly. Now you can imagine ọ̀rọ̀ rúnrún tẹ́lẹ̀ yìí sọ. I know the sponsors of the Fulani herdsmen killing, but would not disclose their identities yet. That is the kind of leaders that you have. That is Femi Falana's brother. Now, the governor confirmed that AK-47 Walden herdsmen killed at least 15 persons from the information he got. But up there, they said at least 25. That is to tell you that truth can never prevail in Nigeria. Sahara reporters had learned from residents that the attacker came in on Monday night to carry out the mass killing, which the police and the state government have repeatedly failed to curtail. Now, you harbor them,
You make them feel comfortable at home. You provide a conducive environment for them. You allow them to live like kings in your land. You allow them to do whatever they want to do, and you don't allow your people to come close to them. You satisfy them with your resources. You do everything humanly possible to make them feel at home. Now, look at nǹkan tí wọ́n fi sún padà. They just came all of a sudden. Just at the dead of the night. To slaughter, to massacre, to kill your people and to destroy them. That is the reward that you deserve. And you still want us to remain together as a country. And you know their mission. You know their vision. You know what they want. They don't want your people. They don't want you to make them feel at home. But they want to kill your people. They want to take your land. They need what you have in your land. That is what they want. And you are saying it as a governor that you know their sponsor. But you are not ready to mention them yet. You are stupid. You are a fool. You are mad. A complete madman. Vagabond. Because if you are not a vagabond, you won't be saying such a thing. And these are the people to want elect us in office. The Bible says that there is joy in heaven for a sinner, just only a single soul to repent. Now you have wasted at least 25 people. That's 25 votes. And these 25 people, let's assume these 25 people are 12 couples. And they are entitled to have 4 children. Now multiply 4 by 12. That is 48. Right? 48. In the next 5-6 years. Now in the next 25 years. That is 22 people. These 22 people multiplied by 4. You know how many population you have wasted with your ignorance, with your stupidity, in the name of peace and unity. Now, reacting in an interview with newsman Governor Woman, he said, "We are in Ikilo, where the AK-47 herdsmen came yesterday, Monday, and killed 15 of the members of the community." I remember a year ago that we had an incident of the killing of 2 herdsmen within the same location. And immediately, the security agencies and local government chairmen and community leaders all came together to condemn the attack and killing. And we immediately asked the security agencies to fish out the people who did. We fish them out, and as we talk, they are standing trial in Ebonyi State. Now, when your people kill them, they stand trial. But when the herdsmen kill your people, when the terrorists kill your people, they go scot-free. The community, government, and security agencies are pissed. The herdsmen are made peace with them. And so it is very shocking that overnight, all the herdsmen in the Ikilo local government area vacated, which means that the local herdsmen are part of the conspiracy of the killing of our people. You don't know anything. Do you think we don't want you guys in our land anymore? To ba joko to ronu edada. You will think, you will realize that there's something behind it. Go to Mali. If you go to Libya, see what they have done in Libya. Look at what they were doing in Ghana. Government wanted to pay no. Enough is enough. And until we say enough to these herdsmen, we will continue to be at the receiving end, whether we like it or not. But I will never,
ever be part of this peaceful resolution. Togetherness, one Nigeria. I can never and I will never be part of it because my people are dying every day. They don't have helpers. The people that are supposed to be their Messiah are their betrayers, especially our politicians. Now, what did they do? They vacated despite all the efforts that my government and the governors of the Southeast and security agencies have been making to give them full protection, not only in Ebonyi State, but also in the Southeast. We feel so sad, so worried for our country, Nigeria, and we are short of words. You are not short of words yet. You are not short of words yet. Oshesebere, you don't know anything. The same thing is going to go to our governors in the Southwest if they fail to react now. If they fail to react, and I'm very sure it's going to be more disastrous in the Southwest because our people are negligent of all this. Our people are not ready for this. And it's going to be more bloody. It's going to be more disastrous. Especially in Oyo State and Osun State. And thirdly, in Kwara State. It's going to be disastrous. Ṣùgbọ́n ìkìlọ̀ tí mo ní fún gbogbo àwọn ọmọ Yorùbá lẹ́ni, especially àwọn mẹ̀kúnnù, ẹ má yẹ ká dúró de àwọn gọ́vnọ̀ wa mọ́. Otherwise, apẹ́lẹ́yìn ọkọ̀ bíi nọ́mbà. We have traces of the sponsors and the sponsors of those who came here. I will not disclose them. Egedegede is close to Enugu State boundary communities of Obegu, Amezu, Nkalaha, and Eha Amufu. Sources at the Ebonyi State Police Command confirmed the killing, adding that operatives have been deployed. Deployed to where? Sáwọn Boko Haram tí wọ́n ti lọ. Apart from Ikilo, Ohauku local government area has also been on fire, suffering from bloody communal clashes. Only on Saturday, unidentified gunmen attacked Nwekendiagu village in Efum in Ohauku. They invaded the village in the early hours of the day, killing at least 15 persons and burning over 200 houses, including a fuel station located in the area. Yokolu, kò há tán bí? Yokolu, ìyàwó gbọ́ kọ́ṣánlẹ̀, ọkọ yọké. Yokolu, kò há tán bí? Ó tán bí ó tán? Ẹnu wa ń rùn, àmọ̀rọ̀ sọ. Orí wa ò pé, àmọ̀rírò. Eyín wa ò pé, àmọ̀rọ̀ sọ. A kàn ń sọ̀rọ̀ tọ́yọ̀tọ́yọ̀ ni. Ó ti délẹ̀ o. Ẹ̀yin tẹ́ ẹ wà ní Southwest, ẹ kú gbáradì, ẹ kú múra sílẹ̀. Ẹ ṣe kíni? Ẹ kú gbáradì, ẹ kú múra sílẹ̀ o. Láìpẹ́ láì jìnà, wọ́n máa fẹ́ migrate wá sọ́dọ̀ wa. Wọ́n tẹ̀ tí ń ṣe. Ṣèbí wọ́n mú wàkílù, wọ́n ti fi wàkílù lẹ̀. Kí ni Ṣèyí Mákindé sọ? Kò sí nǹkan tó sọ sí. Ṣèbí federal government ti approve 495 billion naira àbí ṣé million naira billion naira fún àwọn herdsmen tí wọ́n sọ pé àwọn wà ní Shasha market. Ṣèbí federal government ti approve ẹ̀, mélòó ló approve fún yín? Fálànà ò rí yẹn o. Ẹ wá já kìlọ̀ fúnra wa lásìkò yìí. Àsìkò náà lélẹ́yìí tá a gbọ́dọ̀ dìde wípé enough is enough. Enough is what? Enough is enough. Enough is enough. Ẹ jẹ́ á ka àwọn àtẹ̀jíṣẹ́ tó wà lójú agbègbè wa díẹ̀. Ìyá wa Ọláyínká Àdùkẹ́ Adé, ó ní real information. People hate to hear the truth,
but you nailed it on the head. Ẹ ṣeun púpọ̀ mà. Real info. Only at Aduke, these people will not listen until we go for their lives. Ọlọ́run á mú gbogbo wọn. Ìyàwó Ọláyínká Aduke ló sọ bẹ́ẹ̀. Real information. Only I hope the UN conducts the referendum fast. If not, I will carry gun, I swear. Olumoye Oyewole, only Falana boy, Faz, and his colleagues try to call for the solution of the problem. Majority of them were killed at the Lekki toll gate. So, if peaceful solution could not be achieved, then what? Olaitan Latifat, only smiling Ijile. Please don't kill me. Olayinka Aduke Ade, only dad is an expired human being. Wọ́n ní Lord should take control. Wọ́n ní indeed. Wọ́n ní uses grammar to sweet their irresponsible act. Wọ́n tún tẹ̀síwájú wọ́n ní who is referring to dad and all that. I hope he is not referring to the poor masses. Why can't he address the government? Wọ́n ní if a whole Deji of Akure can go to church and start turning around like Akuwarapa, which Lotuwaku àwọn aláìnítìjú. Wọ́n ní it's not about time we start attacking them. It's about time we start attacking them. Òṣìyẹ wọn ní ìdílé wọn. Ọlọ́run ló mú wọn. Why protect them? They will still kill him join. Wọ́n tún tẹ̀síwájú wọn ní why did he say he knows the sponsors but will not disclose them? That sense bẹ̀rẹ̀ ni. That ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ you are next on the list. Continue to cover them. Ṣé ẹ ní ẹ̀yà wèrè ni? We are going out of Nigeria whether they like it or not. Mo ṣì máa kà síwájú mo ń bọ̀. We are still going to continue where we stop, but we just want to have a short break. Ẹ̀yin èèyàn wa ẹ máa subscribe sórí platform yìí ẹ jọ̀ọ́ ẹ subscribe sí orí channel wa Ìjìnlẹ̀ Media TV. Àfi títóbi Ọlọ́run bá bẹ̀ yín. Tẹ́ ẹ bá ní ìpolówó ọjà tí ẹ fẹ́ gbé fún wa ẹ kàn sí wa lẹ́yìn ètò. Ìpolówó ọjà báyìí ó ní àgúnmu òwò. Ìpolówó ọjà làgúnmu òwò. We are ready to serve you the best way you can never ever see anywhere. Ìjìnlẹ̀ Radio will give you the best of advertisement anywhere tí ẹ bá wà. Ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ kí a kọjá lọ sí ojú ọjà. Ẹ má kúrò ńbẹ̀ o ẹ jọ̀ọ́ tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ wa ń bí ẹ má kúrò ẹ jẹ́ kí a lọ sí ojú ọjà ká sáré polówó ọjà yìí fún yín lóníyàjọ́yàjọ́. Fún gbogbo ènìyàn láti donílé àtonílé ní gbogbo kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Èkó ní ìrọ̀rùn. 10,000 naira ní per square meter ní Treasure Hilltop Estate tó wà lálágbàdo ní Command nílùú Èkó. 1.5 million naira ní ìdámẹ́rin plọ̀tì kan 150 square meters. Half plot 300 square meters. 3 million naira ló jẹ́ triple plot sì jẹ́ 6 million naira 600 square meters. Ní láàrin ìgboro Èkó ìfàfàkì àlélẹ́yìí o. Máa ní ìṣe o. Sí ọ̀fọ̀ rẹ̀ ó wà nílẹ̀ ilẹ̀ gbígbẹ tí ò ní nǹkan kan ṣe pẹ̀lú omi ni. Àwọn ilé tí wọ́n ti kọ́ bẹ́ẹ̀ parí wà nínú estate wọn tí ń tà wàràwàrà pẹ̀lú 27.5 million naira. Wàrà 3 bedroom duplex Dorcas ní o 12.5 million naira ni wàrà 3 bedroom bungalow tí 2 bedroom bungalow
sì jẹ́ 8.5 million naira. Àwọn estate wọn míì níbò míì náà ò dúró rárá o. Ó ń tà wìtìwìtì. Treasure Island Estate Mòwí Ọ̀fadà 3-bedroom bungalow 9.5 million naira ní. Tí 2-bedroom bungalow sì jẹ́ 6.5 million naira. Ẹ lè san owó yín láàrin ọdún mẹ́ta láì ní interest nínú 2 million naira ní plot ilẹ̀ kan ní Treasure Island Estate Mòwí Ọ̀fadà. Treasure Island Phase 2 ti sọlẹ̀ sí Sàgámọ̀ Interchange lẹ́yìn International Breweries 800,000 naira ní plot kan. Àǹfààní san díẹ̀díẹ̀ wà lórí àwọn ilẹ̀ wọn. 50,000 naira ní first deposit. Tí ẹ bá ra 5 plot, ẹ ó gba plot kan lọ́fẹ̀ẹ́. Nípele laṣọ àlùbọ́sà. Bluestone Treasure Estate Mòwe Classical 3-bedroom bungalow làwọn èèyàn ń bò lọ́wọ́ ní wìtìwìtì. 15 million naira ní. Tí ilẹ̀ plot kan sì jẹ́ 5 million naira. Treasure Island Ṣàngótẹ̀dó bí èrà ṣe ń pọ̀ ṣúgà làwọn oníbàárà ṣe ń bọ̀ wìtìwìtì. Ìwọ náà tètè dìde kó o lọ́ra tiẹ̀ ń bẹ̀. 30,000 naira ní per square meter. 5 million naira ní plot kan. 30,000 naira ní per square meter. 5 million naira ní plot ilẹ̀ ní àkọ́dọ̀ Ìbẹ̀jú Lẹ́kí Lẹ́kí Golden City Ìbẹ̀jú Lẹ́kí níwájú Dangote refinery. Ọ̀nà ń tà lọ́wọ́ o. 2.5 million naira ní plot kan. Lẹ́kí Gold City Phase 2 náà ń tà lọ́wọ́lọ́wọ́. 2 million naira ní plot tiẹ̀. Ṣé ẹ ti wá rí wípé àwárí kò sí fún ọ láti má ní ilẹ̀ tàbí di onílé lórí pẹ̀lú àwọn àǹfààní tí Agbil Investment Limited nílànà rẹ̀ sílẹ̀. Àsìkò ti tó gbé ìgbésẹ̀ lónìí ọ̀la lè bẹ́jù fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ pè Bọ́lájí 07080888749 07080888749 tàbí 07033447334 07033447334 Agbil Investment Limited àwọn oníkọ́lé olówó pamọ́ fún gbogbo ènìyàn. Change your 6-story into a health story today with Juice Plus. With Juice Plus, you can activate and reactivate your healthy lifestyle and get grinding again in your day-to-day activities, enhancing total productivity in whatever you do. At Juice Plus, we make all-round healthy food blend that reduces your belly fat and speed up your metabolism. Other health benefits you get at Juice Plus include increased energy, increased recovery, liver cleaning, manpower, stress and anxiety reduction, hair and nail strengthening, decreased allergies, helps sleep better, improved skin, improves pregnancy condition, helps lose weight, inflammation reduction, and lots more. Visit http://bfemi-davis.canada.juiceplus. Juice Plus, health for all good. ẹ ṣeun púpọ̀ yín èèyàn wa ẹ káàbọ̀ padà láti ojú ọjà. ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣe ìṣílé, ẹ fẹ́ kọ́lé, ẹ fẹ́ kómọ jáde, ẹ fẹ́ ṣe ìgbéyàwó, ẹ fẹ́ joyè nínú ìjọ àbí nínú ìlú, ohunkóhun tí ẹ bá fẹ́ ṣe ẹ kàn sí wa ní ẹ̀yìn ètò ní abẹ́ aṣọ ká bá yín ṣe ìpolówó ọjà yín, torí pé ìpolówó ọjà báyìí ò ní àgúnmọ̀wò ní owó ìdákanmu, àbí ẹ fẹ́ kí a bá yín ṣe shout out fún àwọn èèyàn yín èyí tí wọ́n wà nínú ilé tí wọ́n fẹ́ ṣe ayẹyẹ ọjọ́ ìbí. mo ní àtúnfi àsìkò yẹn àtúnfi ń kí ìyá wa lẹ́ẹ̀kan sí i wípé wọ́n kọ ayẹyẹ ọjọ́ ìbí o. Àṣọdúnmọ́dún báyìí ní ìtawọ̀ àṣọdúnmọ́dún ìyá wa àjọ máa péjú ṣe tẹ̀mí ní láṣẹ ní ọwọ́ Ọlọ́run ọba. ẹ̀yin èèyàn wa ẹ má gbàgbé o, ẹ má gbàgbé wọ́n ní Buhari wà ní UK lọ́wọ́lọ́wọ́ báyìí o, wọ́n ló wà ní UK. àwọn ará UK wá ní ó dá o, gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Biafra èyí tó wà ní orílẹ̀-èdè UK lọ́wọ́lọ́wọ́ báyìí pé kí gbogbo yín túyáyá kẹ́ ẹ jáde ò lọ́lọ́kan ìjèjì, kẹ́ ẹ wá fi ẹ̀wọ́nú yín hàn, kẹ́ ẹ wá jáde kẹ́ ẹ sọ wípé Buhari gbọ́dọ̀ lọ, Nàìjíríà gbọ́dọ̀ wá sí òpin, a gbọ́dọ̀ fi òpin bá Nàìjíríà bí wọ́n ṣe fún Jagaban àbí kí ló porúkọ ẹ̀ ní orílẹ̀ ní àsìkò October níbi tí bàbá ti sá lọ, ọba rí kú ọba họ. ẹ tètè jáde kẹ́ ẹ pariwo lé Buhari lórí o wípé ẹ fẹ́ wọn mọ́ o, kó máa lọ, ẹ máa pariwo pé kó máa lọ o, ẹ fẹ́ mọ́ ní ọ̀dọ̀ yín, kó tètè padà sí Nàìjíríà, kó lọ pín Nàìjíríà. ohun tí a fẹ́ fẹ́ lélẹ́yìí. ẹ ṣeun púpọ̀ ẹ̀yin èèyàn wa, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni o. a ní rè jù báyìí lọ, ẹ jẹ́ ká pàdé ní ọ̀la láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba. ṣùgbọ́n títí di ìgbà náà ń kọ́ ẹ̀yin èèyàn wa, ẹ má jà gbàgbé o, ẹ má jà gbàgbé lọ́la yìí ńgbà tí a máa dé padà, àwa ni a máa dé, ẹ̀yin náà la máa dé bá. ẹ̀dá tó bá ní àní dé òní àní dé bá o. ṣùgbọ́n títí di ìgbà náà ń kọ́ ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká gbọ́
orin ilẹ̀ Odùduwà. Ẹ má jẹ́ àgbàgbé, ẹ máa bá wa share ètò yìí. Ẹ subscribe sórí channel yìí Ìjìnlẹ̀ Media TV lórí YouTube. Ẹ lọ sórí Facebook wa Ìjìnlẹ̀ Media TV lórí Facebook wa page wa. Ẹ lọ sí orí Instagram wa Ìjìnlẹ̀ Media TV. Bẹ́ẹ̀ náà ni ẹ má gbàgbé ó tẹ́ bá lọ sí orí Twitter wa Ìjìnlẹ̀ Media TV ni. Ẹ máa subscribe síbẹ̀, ẹ máa follow gbogbo handle wa. Ọlọ́run wa fún wa ṣe o, àní ṣìṣe, àní ṣìjẹ, àní ṣìmú. Irinṣẹ́ wa ò ní bí ayé nínú. Ilẹ̀ Odùduwà yìí a máa débẹ̀ ní ẹ̀dá tó bá ní àní débẹ̀ nìkan ni ò ní tẹ̀lé wa débẹ̀ o, ẹ̀yin èèyàn wa. Ó dàárọ̀, ká sùn láyọ̀, ká jí láyọ̀. Odùduwà Republic àdúrà òmìnira adé. Òmìnira adé o, ìyà yìí ti pọ̀jù fún wa. Orílẹ̀-èdè mi àdúrà òmìnira adé. Orílẹ̀-èdè mi àdúrà torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic àdúrà òmìnira adé. Jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic àdúrà òmìnira adé. Torí bí lọ́wọ́ lọ́lọ́gún ọdún o, ọjọ́ kan ló ń tọ́ ń bá. Ìyà tó jọmọ fọjọ́ pípẹ́ bí ọ̀pọ̀ ọmọ ṣíwà lẹ́yìn ọmọ. Orílẹ̀-èdè mi àdúrà torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic àdúrà òmìnira adé. Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà àti gbogbo aláàtò tí ó wà ní ìdí gbígbé àṣà àti ìṣe ọmọ kóòtù òjíire lárugẹ. Ní pàápàá jùlọ gbogbo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ takuntakun tí à ń rí àti ní abẹ́lẹ̀ kí orílẹ̀-èdè Odùduwà ìyẹn Odùduwà Republic lè dúró. Ẹ ṣeun gan ni ọlọ́dún tó mọ àrè á dì yín mú. Àwọn alálẹ̀ á kí yín lẹ́yìn. Olódùmarè á gbé gbogbo àṣẹ tèdùmarè. Ẹ jẹ́ kí gbogbo wa fi ọwọ́ sowọ́pọ̀
pẹ̀lú gbígbé orílẹ̀-èdè Odùduwà kalẹ̀. Orílẹ̀-èdè Odùduwà ní ìrètí tí a ní gẹ́gẹ́ bí ìran Yorùbá láti dé ibi tí ọkàn wa ń fẹ́. Bí a bá wo ìyà tí ó ti ń jẹ àwa ìran Yorùbá bọ̀ látẹ̀yìn, a ó rí wípé ìyà yìí pọ̀ tó bẹ́ẹ̀ tí à ń gbé ìgbé ayé ẹrú ní orílẹ̀-èdè tí a pè ní tiwa. Kò sí àǹfààní tí ó péye láti dé ibi àṣẹ ní orílẹ̀-èdè tí a pè ní tiwa yìí. Ikú ìyà, ikú ẹ̀sín, ìpakúpa ni wọ́n ń pa àwọn ọmọ Yorùbá tí ó bá ń fi òtítọ́ inú ṣe iṣẹ́ rẹ̀. Ǹjẹ́ ó wá dára kí ọmọ ẹlẹ́ran kí ó máa jẹgun? Ṣé ó dára bí kí ọmọ aláṣọ kí ó máa wọ àkísà? Ǹjẹ́ ó sunwọ̀n kí ọmọ onílé kí ó máa gbé ẹ̀yìn odi? Ẹ jẹ́ kí a rò ó kí a má bàa fi ohun tí a fẹ́ jẹ bà ohun tí a fẹ́ jẹ jẹ́. Kí a má ta ara wa dànù kí iṣẹ́ àwọn baba ńlá wa tí ó ti lọ ó má bàa parun. Kí ìran wa tí ó ń bọ̀ lẹ́yìn kí ó lè máa sọ nípa tiwa wípé a ṣe ìwọ̀n tí a lè ṣe. Ẹ jẹ́ kí a fi ara wa ṣe òṣùṣù ọwọ̀ kí a dira wa mú nítorí pé àìkọ́wọ́rìn ejò ní ń jẹ ọmọ ejò níyà. Bí ọ̀ká bá ṣáájú tí sèbé tẹ̀lé tí paramọ́lẹ̀ àti òjòlá ń wọ́ ruru tẹ̀lé wọn lẹ́yìn, kò ní sí ẹ̀dá kan tí ó lè fi igi na ọmọ ejò kankan pa láàrin wọn. Ìṣẹ̀dá Yorùbá ni ó dára jù nínú ìwà àti ìṣe. Yorùbá ní àpọ́nlé, bẹ́ẹ̀ ni wọ́n ń bọ̀wọ̀ fún àgbà. Ìṣẹ̀dá tí ó ní ààtò ni ìṣẹ̀dá tí Elédùà fi Yorùbá ṣe. Bí ọkùnrin bá jí ní òwúrọ̀ ní ilẹ̀ kóòtù òjíire, adọ̀bálẹ̀ gbaraja a kí àwọn òbí rẹ̀. Bẹ́ẹ̀ ni bí ọmọbìnrin bá jí, a fi orókún méjèèjì kúnlẹ̀ a kí àwọn òbí rẹ̀. Àṣà tí ó wuyì ni àṣà wa, ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ. Ẹ jọ̀wọ́ gbogbo ẹ̀yin tí ẹ wà ní ìdí ètò yìí kí Odùduwà Republic ó lè dúró. Mò ń bẹ̀ yín ní orúkọ Olódù tó máa rè. Mò ń bẹ̀ yín ní orúkọ àwọn baba ńlá wa tí wọ́n ti ṣiṣẹ́ takuntakun ṣáájú wa. Ẹ jẹ́ kí a fi inú kan ṣe é. Ẹ má jẹ́ kí ẹ gba ìbọ̀dẹ̀ ti ara wa. Ẹ má jẹ́ kí a fi àyè sílẹ̀ fún alamí láàrin wa. Mo wá fẹ́ sọ ọ́ báyìí wípé tí a bá wá rí ẹnikẹ́ni nínú ìgbìmọ̀ yìí tí ó fẹ́ gba àbọ̀dẹ̀ tí ọmọ Yorùbá tàbí tí ó ń ṣe ojú àwọn ọ̀tá nínú ìgbìmọ̀ dídá Odùduwà Republic sílẹ̀, kírú ẹni báyìí ó rí ìjà Ṣàngó ẹ máa pé àṣẹ. Àṣẹ. Kí ó rí ìjà Ṣànpọ̀nná ẹ pé àṣẹ. Àṣẹ. Kí ó rí ti Ọbàtálá ẹ pé àṣẹ. Kí ó wá rí ti Èṣù Ọ̀dàrà onílé oríta ẹ pé àṣẹ. Àṣẹ. Ẹ jẹ́ ká fi inú kan ṣe. Ẹ jẹ́ ká jìjà yìí tọkàntọkàn kí àwọn alálẹ̀ kó lè fi gbogbo ọwọ́ sí i, kí wọ́n lè fi gbogbo ọkàn wọn sí i, kí wọ́n lè bá wa rin ìrìn àjò náà láṣẹ Elédùmarè. Orílẹ̀-èdè mi á dúró torí ayé ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira adé. Orílẹ̀-èdè mi á dúró torí ayé ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira.